fíntírì lórí pé ìlànà tí wọ́n là lẹ̀ ní pápákọ̀ òfurufú lẹ́wà Nàìjíríà àwọn tàpá sí i. wọ́n ní ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà ló pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi ẹ̀sùn pé àwọn kan tí wọ́n ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n bá ti dé pápákọ̀ òfurufú ìlànà COVID-19 tí wọ́n là lẹ̀ pé kí wọ́n tẹ̀lé wọn ó pé kì í ṣe tàwọn. ó ń bẹ lójú ìwé kẹrin ìwé ìròyìn Vanguard àwọn wo ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. wọ́n ní Adamawa State Governor Amadu Fintiri wọ́n ní àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara Abdulaziz Yari àwọn náà wà lára àwọn tán pé ó ṣeé ṣe kí wọ́n wádìí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn kí wọ́n sì fi wọ́n kàtà òfin. wọ́n ní tí ó bá wá jẹ́ pé wọ́n wádìí ọ̀rọ̀ yìí wọ́n rí i pé wọ́n jẹ̀sẹ́bì. wọ́n ní ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà ò ní kọ̀ láti pé kí wọ́n sọ fún wọn pé ẹ dákun ẹ má bínú torí pé òfin tó mú kinní kan ló mú kinní kan. èmi lójú ìwé kẹrin ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. ẹ wá gbọ́ nípínlẹ̀ Èkìtì èyí ni bá a ṣe ń jó gbẹ̀dú tiwa ń bẹ̀ tọ́lọ́ gbẹ̀dú ọ̀rọ̀ kòró ni o. ó ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ti sọ̀rọ̀ ọgbọ́n táwa ń gbé gbà láti fi gbógun ti ọ̀rọ̀ coronavirus rèé o àmúlọ́wọ́ ẹ̀rẹ̀ ẹni ìmí ìtúwárì mọ́ṣáláṣí tá a bá buwọ́lù yìí pé kó ṣí bọ́bẹ̀ ṣí ibẹ̀ ni wọ́n bá dé gálágolo òfin. ilé ìjọsìn ṣọ́ọ̀ṣì tá a bá ní wọ́n ṣí tí wọ́n bẹ́ẹ̀ ṣí ibẹ̀ ni wọ́n bá dé ọgbà ẹ̀wọ̀n torí bá méjì kọ́ bí wọn ò bá ti lè tẹ̀lé ìlànà àlàálẹ̀ gbogbo tá a gbé kalẹ̀ ńbẹ̀ láti gbógun ti coronavirus ẹni bá ti répa ẹ̀ ó ṣe tán ó ti ń ta tẹ́ńtẹ́ bọ̀ kò sì ní pẹ́ tẹ́. lẹ́gbẹ̀ẹ́ ìròyìn kan náà jáde láti ìpínlẹ̀ Ondo wọ́n ní ètò ìdìbò sípò gómìnà tó ń kànkùn ní ìpínlẹ̀ Ondo bẹ́ẹ̀ dì ní Sokoto tẹ́lọ̀ dì ní Kàfàǹsàn ẹ má jẹ́ atara wa jẹ ẹgbẹ́ òṣèlú PDP ní ó lékè mbẹ́ Ekweremadu ìn ló sọ̀rọ̀ gbàgede ojú ìwé ìròyìn ti The Sun ìn ló wà jẹ́ ń wá fi kẹta lé owó kan wà tí a máa ń kó kalẹ̀ fún àwọn ọmọ tí wọ́n bá lọ kẹ́kọ̀ọ́ ti ìpele àkọ́kọ́ poli OND tí wọ́n máa ní wọ́n lọ ṣáìtì ṣe nǹkan kan. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹgbẹ̀lẹ́mùkó tó lọ bí bílíọ̀nù 3.5 ó dín ìgbọ̀jẹ̀ kan 3.4 billion naira ìlówó kan tó máa ti wọlé ṣíra sí NSITF ṣùgbọ́n lásìkò tá a wà yìí o wọ́n ní wọ́n ti jẹ pọ̀nmọ́sùn ó di dandan kí màálùú lé wọn torí aláwọ̀ ṣetán àti gbàwọ̀. tó ìròyìn kan bẹ lójú ìwé kẹsàn-án ìwé ìròyìn Vanguard tó ń sọ̀rọ̀ nípa ìdánwò WAEC. gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà ni wọ́n kéde láìpẹ́ yìí pé ó ṣeé ṣe kí àwọn akẹ́kọ̀ọ́ mọ́ jókòó kọ WAEC lọ́dún yìí tó sì jẹ́ pé àwọn kan ti fagbọn mú já nítorí ẹ̀ àwọn tó ní ilé ẹ̀kọ́ aládàáni àtàwọn kan tí wọ́n ní nǹkan ṣe lẹ́ka ètò ẹ̀kọ́ náà ń pé kò yẹ kó rí bẹ́ẹ̀. wọ́n ní àwọn gómìnà níwọ̀ oòrùn gúúsù lẹ́wà Nàìjíríà àti pé lẹ́kùn oòrùn gúúsù lẹ́wà Nàìjíríà o àwọn akẹ́kọ̀ọ́ jókòó wọ́n sì kọ WAEC tiwọn. wọ́n ní àwọn ìpínlẹ̀ kan ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé àwọn ṣetán láti tẹ̀lé ìlànà tá a bá làálẹ̀ láti kojú COVID-19 kí iléèwé ó lè bá a ṣí padà. ìpínlẹ̀ Ọ̀ṣun ní ṣáàwá ti iléèwé pa títí ayérayé ni. ní ìpínlẹ̀ Ògùn wọ́n ní wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ kan dìde tí wọ́n ti ṣiṣẹ́ lórí ọ̀nà tí wọ́n tọ̀ táwọn iléèwé fìdí ṣíṣí ní ìpínlẹ̀ ọ̀hún bẹ lójú ìwé kẹsàn-án ìwé ìròyìn Vanguard èyí tó jáde láàárọ̀ yìí. àwọn dúkìá kan tí wọ́n gbà lọ́wọ́ ẹni tí í ṣe ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ Bukola Saraki tí wọ́n ní àwọn dúkìá ẹ̀ ti di ti ìjọba àpapọ̀. ìdájọ́ mi wáyé lánàá o ó ní ẹ fi dúkìá Saraki wọ̀nyí sílẹ̀ lára àwọn dúkìá wo á mẹ́nubà nígbà tá a bá dojú gbàgede ìròyìn lábala ti ọ̀rọ̀ coronavirus nílẹ̀ Nàìjíríà àwọn tí ó ti fara kó ọ̀rọ̀ kòró ó ti di 24,000 ó lé 4,050 34,854 àwọn tí wọ́n ti gbà láàfíà tí wọ́n sì padà sílé wọn láyọ̀ 14,000 ó lé 252 14,292 àmọ́ àwọn tó ti bá rìn wọ́n jẹ́ 4,500 ó lé 769 ojú ewé kìíní ìwé ìròyìn The Punch ló wà àmọ́ ọ̀rọ̀ arótilé ọmọ kékeré ọ̀dọ́mọbìnrin tó gbójú gbóyà tó sì tún jẹ́ obìnrin àkọ́kọ́ tí ó kọ́kọ́ wa ọkọ̀ bàálù akérara àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà tó jọmọlẹ̀ yìí èyí tí ikú ṣe bẹ́ẹ̀ tó dẹ̀mí rẹ̀ légbodò. wọ́n ní àwọn ẹbí ti padà sọ̀rọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re kọ́wí wọ́n ní
ṣe rí ìlànà bẹ́ẹ̀ ṣe ń sọ pé ọmọ yìí kù kò tẹ́ àwọn lọ́rùn sẹ́ẹ̀ àwọn ẹbí náà ní àníṣe àwọn ti wádìí akọyangan èlùbọ́ ni wọ́n ń rò lọ́kà àmàlà níbi tí nǹkan dé dúró yìí a fẹ́ mọ ikú tó pa arótilé gangan sẹ́ẹ̀ àwọn sì ń pè fún ìwádìí tó jingiri lórí ọ̀rọ̀ ojú ewé kínní sí ìkeje ìwé ìròyìn The Punch ni ìròyìn yẹn wà tó ní arótilé ò gbúdọ̀ lọ bẹ́ẹ̀. ìròyìn arótilé ń bẹ lójú ìwé ìkarùndínlọ́gbọ̀n ìwé ìròyìn ti Nigeria Tribune tí wọ́n ní àti mọ̀lẹ́bí àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà pé ká ṣèwádìí kan tọpinpin báwo ni ikú ṣe pa arótilé àti pé àwọn ọ̀rọ̀ míì tí wọ́n ní wọ́n ń gbé jáde òun ó fẹ́ jọ ẹ̀hún ọ̀rọ̀ àwọn gómìnà ní jáde òun ni wọ́n sì gé dànù ó lágbára ojú ìwé ìkarùndínlọ́gbọ̀n ìwé ìròyìn ti Nigeria Tribune ní ìròyìn tọ́jọ́ mọ́ta Rótilé náà ń bẹ nínú ìwé ìròyìn Vanguard yìí tí ẹni tó jẹ́ bíi àǹtí rẹ̀ kan ṣe ń sọ pé ikú yìí mọ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ accident tán pé accident ni ọ̀yá ẹ ṣe ìwádìí ní kànmọ́nkíá ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Kogi ní kànmọ́ gbàgbé rẹ̀ kàn wá nǹkan tí wọ́n fi mọ́ ṣe ìrántí ẹ̀ láéláé torí pé akọni ọmọbìnrin ni ń bẹ lójú ìwé kẹfà ìwé ìròyìn ti Vanguard èyí tó jáde láàárọ̀ yìí ìròyìn kan wà tí ó fẹ́ dùn mọ́ èèyàn nú àmọ́ òótọ́ ni wọ́n ní ìgbìmọ̀ tí ààrẹ gbé kalẹ̀ láti máa kojú COVID-19 tí ń ṣe kìlọ̀kìlọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ sanitizer tá a fi ń fọwọ́ nílẹ̀ wa Nàìjíríà tí lọ jẹ́ pé òfegè ni o ayédèrú. wọ́n ní òfegè ní ayédèrú ni torí pé àjọ tó ń ṣe kò kárí ìgbéléwọ̀n ìpínníye oògùn lílò àti oúnjẹ nílẹ̀ wa Nàìjíríà ọ̀fọwọ́sọ̀pọ̀lọpọ̀ nù ẹ̀ bó láṣẹ àdàmọ̀ báyìí. ìmẹ̀ lójú ìwé kẹrin ìwé ìròyìn ti Vanguard tó jáde láàárọ̀ yìí. ayé ń tan ayé. Nigeria Tribune kan gbé. àfikọ́ ló ń ṣàánú wa. Ọlọ́run ń ṣàánú. tó lójú ewé kínní ìwé ìròyìn ti Daily Sun ìròyìn nípa ti kòró àti hand sanitizer ni ló fẹ́ jẹ́ mú eléyìí wá o. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bínú tán wọ́n ní ìjẹ́jẹ́mọ̀ pé àwọn kan bẹ nílẹ̀ Nàìjíríà tí wọ́n ní jọ̀bọ̀jọ̀bọ̀ tí wọ́n lè dáṣà mo kíọ̀kíọ̀ wọ́n bá torí pé owó ń bẹ ọlá ń bẹ kò síbi táwọn ò lè fò lọ lásìkò ìgbà tó wọn àwọn pẹ̀lú bí coronavirus ṣe ń fi gbogbo àgbáyé lògbòlògbò wọ́n ní lọ́wọ́ tá a wà yìí o èyíkéyìí. èèkàn kùgbó ńlẹ̀ Nàìjíríà ojú olóṣèlú ni o òní tó bá tẹ̀lé gbèjọ ẹ̀wọ̀n. já lu aago yìí gbàngàn ká kọ́ sí ojú ọjà lọ́hùn-ún Fẹ́mi Alábí ó dọwọ́ rẹ̀ àmúlélẹ̀. Ajaabale. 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 Banji ṣe bá a jọ ń ṣiṣẹ́ yìí kan náà ni ọ̀nà wo wá níwọ̀ gbégbà tó jẹ́ pé ìrọ̀rùn ní gbogbo nǹkan tẹ́ wàá bá dé. kò lè má rí bẹ́ẹ̀ ìrọ̀rùn ní gbogbo nǹkan pẹ̀lú Freedom Synergy Pro. lọ́nà wo. ọjọ́ tí mo ti darapọ̀ mọ́ Freedom Synergy Pro ní gbogbo nǹkan mi ti di rọrùn. Freedom Synergy Pro àwọn ni ojúlówó alágbàtà fún àwọn ilé iṣẹ́ tó ń pèsè àwọn aṣaralóore tó wúlò fún tọmọdé tàgbà arúgbó àti àwọn ọ̀dọ́. Freedom Synergy Pro bí alágbàtà fún gbogbo àwọn nǹkan yìí ọgbà tí commission bá ti dé ọ̀rẹ́ wa àdìjọ máa ń pín ni. báwo lèmi náà ṣe lè ṣe tí gbogbo nǹkan mi fi máa di rọrùn báyìí. kí gbogbo nǹkan lè di rọrùn ìwọ náà darapọ̀ mọ́ Freedom Synergy Pro lónìí pẹ̀lú wọn gbogbo nǹkan di rọrùn nìyẹn láti darapọ̀ tẹ àtẹ̀jíṣẹ́ yes àti location ẹ̀ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08144990027 lẹ́ẹ̀kan sí 08144990027 pẹ̀lú Freedom Synergy Pro gbogbo nǹkan di rọrùn. NPG tó bá bá wọn dòwò pọ̀ wọn ò lè já ẹkúnlẹ̀. NPG Farms gbajúgbajà iléeṣẹ́ tó ń pèsè tó sì ń ta ohun ọ̀sìn abìyẹ́bí ẹdìẹ tọ́kì tẹ dórí ẹja kàbàtà onírúnmú àtàwọn apẹnà gbé kàndùkàndù ìsọ̀rí mẹ́ta lóníbàárà tí wọ́n ń retí nílé iṣẹ́ wọn o aláràpàjẹ aláràtúntà àtàláràṣayẹyẹ adìẹ tiwọn ní NPG kì í sadìẹ tó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lórí omi kó tó gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjà bí wọ́n ṣe ń pa ní NPG Farms bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lọ́jọ̀ fún títà fresh adìẹ òòjọ́ ń bẹ níbẹ̀ tó lè rà láràsìntà
irinṣẹ́ ìgbàlódé ni wọ́n fi ń gé frozen chicken ní MPG Farms and Hatchery. Èdè old broiler, super chicks, master chicken, chicken fillet, smoked chicken and catfish. Pálípálí lápòlápò àti lóní báàgì máńbémáńbé. Yàrá àgé adìẹ lẹ́jẹ̀ wọ́n ń bẹ níbẹ̀ lọ́fẹ̀ẹ́. Àwọn ńlá ní olúléeṣẹ́ wọn tó wà ní MPG Farms and Hatchery, Sharp Corner, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Telephone 09037000035 tàbí 08118542222. MPG, nothing past God. ẹgbẹ̀rún kìíní ẹgbẹ̀rún kìíní. What have you missed the most? A haircut? A visit to the shops? Oh, you look lovely in that. What about a nice lunch? Fish and chips, please. Salt and vinegar with that. Or an afternoon in a pub garden? Fancy a casual bike ride? Or perhaps something a little more intense? Or maybe you want a relaxing day out. Whatever you've missed, get out there and enjoy it again safely. Find out how at gov.uk/enjoy summer safely. ṣe pẹ̀lú yemọsínì tábàgbà láti pàṣẹ rẹ̀. ní sùúrù o ó túmọ̀ sí pé tí wọ́n bá gba gbogbo $500 láti pàṣẹ mi àfẹ́ mílíọ̀nù dúró dè mí. iṣẹ́ yá. gbogbo kọ́lékọ́lé àgbálẹ́kọ́ àtẹni tó nílò concrete mixing machine Bidel construction ti kó wọlé lọ́pọ̀ yanturu fún gbígbà lówó péréte. pabambari ẹ̀ ní wípé Bidel construction kájú ẹ̀ láti gbówó kalẹ̀ fẹ́yìíkéyìí àkànṣe iṣẹ́ kàn sí wọn lọ́pọ̀pọ̀nà high court ring road Ìbàdàn 08180702938 Bidel construction wọn kì í jáni kulẹ̀. àtọ́tọ́ arére gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga lọ́nà rọrùn. I have a dream. ẹni tó mọ̀nà látẹ̀lé Edu Consult ló mójúlẹ́jà àti wọlé sí yunifásitì pẹ̀lú advanced level programs bíi Cambridge, JUPEB, IJMB láì ní pákáleke UTME àti post UTME nínú. la ṣe ní kó rẹ́gísítà pẹ̀lú wa fún ìdánwò IJMB, Cambridge àti JUPEB kó o sì dẹni tí ń kọrin ọpẹ́ lẹ́yìn oṣù méje tó o bá ti wọlé sí 200 level ní yunifásitì ló bá parí o. What have you missed the most? A haircut? A visit to the shops? Oh, you look lovely in that. What about a nice lunch? Fish and chips, please. Salt and vinegar with that. Or an afternoon in a pub garden? Fancy a casual bike ride? Or perhaps something a little more intense? Or maybe you want a relaxing day out. Whatever you've missed, get out there and enjoy it again safely. Find out how at gov.uk/enjoy summer safely. and 354-30382 Edu Consult kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àti wọlé sí yunifásitì lọ́nà. Explore live radio and listen to podcasts on demand with the Zeno radio app. Music, comedy, sports, talk, religion, and much more for free. Discover the content you love and listen whenever you like on the Zeno radio app. Available in the Google Play and App Store. láìsọ ohunkóhun táwọn elétò ààbò fi dé tí wọ́n fi gbà yín kalẹ̀ tí ẹni pé kọ́ọ̀kan tẹ kóòdù tí ilé iṣẹ́ rẹ́ẹ̀mà láti bá fi sórí fóònù ẹ̀ lọ́wọ́ kan ló máa dọ́dọ̀ gbogbo àwọn elétò ààbò tó wà láyìíká ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ no network failure ní rẹ́ẹ̀mà láti security code yìí bẹ́ẹ̀ ló sì dára ju 911 ìlú Amẹ́ríkà lọ kò sí irúfẹ́ fóònù tí ò ṣe é ṣe kóòdù yìí gbogbo èyí tẹ̀ lo Android smartphone tàbí tablet ẹ download rẹ́ẹ̀mà láti app lórí Google Play Store lọ́fẹ̀ẹ́ ló bá dé kò náyìn lówó kankan fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè iléeṣẹ́ rẹ́ẹ̀mà láti sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08035296002 lẹ́ẹ̀kan sí 08035296002 Crime Alert Security Network. Your security and safety is our priority. gbọ́ mi owó aṣọ ọdún àwọn ọmọ rẹ̀ owó ẹran ọdún náà mọ ìyàtọ̀ yìí. ẹsẹ̀ ń bálẹ̀ mi ẹ̀yìn yẹn dákun owó kí wàá lè yìí túlù tẹ̀wé ẹgbẹ́ kan o. owó fàájì ló ń wò ó iléyà ilé ti ṣojú wa náà á sì ṣe fàájì rẹ̀ dọ́gba ni. ẹyìn adúrò owó ìlówó fàájì. baálé mi àlejò máa lówó. bẹ́ẹ̀ ni àlejò lówó èyí ṣe tábí tí yín náà ṣàmúlò iléyà ọdún yìí pẹ̀lú àǹfààní tí iléeṣẹ́ design bricks homes and property gbé kalẹ̀ yìí pẹ̀lú 5,000 naira ó gbalẹ̀ rẹ lẹ́sẹ̀kẹsẹ̀ tó sì máa sanwó yòókù ní díẹ̀díẹ̀. royal view estate mélòó ládìbọ̀dẹ̀ ló wà 400,000 naira ni royal park estate lọ́lọ́ndà àkóbọ̀ 400,000 naira royal garden estate ládìbọ̀dẹ̀ extension 600,000 naira ní tibẹ̀ 600,000 naira náà ní royal land estate olódò ìdí ìrókò mílíọ̀nù kan náírà ní royal garden estate lólúyọ̀lé extension lẹ́lẹ́bú vip garden lẹ́yìn iita láṣẹ lára ọ̀tọ̀ fáwọn ọ̀tọ̀ ọ̀kùnlú 2 million naira ni o gbogbo ẹni tó bá wá ralẹ̀ lọ́dọ̀ wọn lásìkò léyà ẹni yóò gba 100 búlọ́ọ̀kù kọ́lé pẹ̀lú báàgì sìmẹ́ǹtì 5 òun ìwé mi mo nílẹ̀ mi lọ́fẹ̀ẹ́ design bricks homes and property wà ní 57C press plaza Iwo road lẹ́gbẹ̀ẹ́ tó hospital nìbàdàn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 0903-937-5110. makanaki mo ṣe àmọ̀ díẹ̀ tó fi gbé tọ́pù rò ní. gbèrú nìkan kọ́ kọ́dà mo tún fa sọ́sẹ́sì lọ. ká ní tẹ́lẹ̀ ni n ti pààrọ̀ fóònù bíi ẹ̀mẹ́fà wo fóònù rí ó dúró kori ni. ìwọ náà darapọ̀ máwọn ọlọ́gbẹ́
nìyẹn tí wọ́n ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nílé iṣẹ́ top success. tó bá fẹ́ gbogbo ń tàn pé lẹ́rọ ìbánisọ̀rọ̀ tó jójú lówó àwọn ohun èlò ilé tí ń lò náà laptop àti gbogbo àwọn ohun èròjà fóònù tó jẹ́ fọ́lọ́kọ́ọ̀mù. ilé iṣẹ́ top success lọ̀gá òkè nínú ká tójúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́dínwó pátápátá. bẹ́ẹ̀ sì rèé o tún lè má lòkù fóònù lọ́bẹ̀ kó fowó díẹ̀ sí kó o sì gbà tuntun. bábánbárí ẹ̀ ní tàǹfààní alẹ́ ìlẹ́gbẹ́ níbi tó ti ra fóònù pẹ̀lú ìdá ọgbọ̀n péré tí fóònù ó sì di tiẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. olú iléeṣẹ́ top success ló wà lẹ́gbẹ̀ẹ́ Mr Biggs ìwòrò roundabout Ìbàdàn. bákan náà ládojúkọ Glow House Challenge Ìbàdàn. wọ́n tún wà lẹ́gbẹ̀ẹ́ Mr Biggs tó wà lábẹ́ bíríìjì Mọ́kọ́lá Ìbàdàn. ó sì lè kàn sí www.topsuccess.ng 08074888888 top success fojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ajaabale. iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ òwò dé ọmọ aláṣẹ là eob etí mi ò di. jẹ́ agbéra gẹ́gẹ́ bí owó báyìí náà ní kúkú sọmọ nájà ẹjá lọ bá wọn nájà olówó dé o ìpínlẹ̀ Rivers ìlà ń lọ lọ́wọ́ ẹ̀rọ ọ̀rọ̀ rẹ̀ o lórí arúgúdù tó ń ṣẹlẹ̀ nípa ti ẹgbẹ̀lẹ́mùkó tó ń lọ bí 40 bílíọ̀nù náírà 40 bílíọ̀nù náírà èyí tó wá di wàhálà ẹrù bá àwọn ọ̀jẹ̀jẹ̀ tó ń fi gbogbo àwọn aláṣẹ lògbòlògbòlògbò lórí pé bó o lẹ ṣe náwó. owó iná lọkọ fẹ́ fi ṣíde ni. ó ní wọ́n ní ọ̀rọ̀ gbàbò mí ìṣẹ́yọ pùkẹ̀ nígbà tí wọ́n ní àwọn agbófinró láti abẹ́ àṣẹ ìjọba orílẹ̀-èdè yìí ṣe ni wọ́n gba ẹkùn agbègbè Niger Delta lọ ní gàràgà ẹni tí í ṣe adelé ọ̀gá àgbà ìyún managing director tẹ́lẹ̀ fún iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn agbègbè Niger Delta yìí Joy Nuni wọ́n nígbà tí wọ́n ó débẹ̀ àfi bí olè lọ́gànjọ́ òru wàhálà ṣẹ́yọ o nípínlẹ̀ Rivers gẹ́lẹ́ bí wọ́n ṣe débẹ̀ iná ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún Nyesom Wike tóun náà ti gbọ́ sí pé bó o ní nǹkan ṣe ń lọ wọ́n ní wàhálà má dé wọ́n ní ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà Inspector General of Police Mohammed Adamu ló máa pa á láṣẹ wà í pé wọ́n ní tọ̀ ẹni tó ti fi ìgbà kan ànáríjẹ́ adelé ọ̀gá àgbà fún ìgbìmọ̀ tó rí sí ìdàgbàsókè ẹkùn agbègbè Niger Delta Joy Nuni wọ́n ní kí wọ́n lọ ṣù ú lọ́bàrá kí wọ́n sì lọ túkọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ tilétilé wà o kábà lè mọ bí ohun gbogbo bó ṣe rìn nígbà tí wọ́n tẹ̀síwájú wọ́n ní àsìkò tí wọ́n kọ́kọ́ dé ilé rẹ̀ lásán ó mú ẹ̀rù àti ìfura ńlá dání wọ́n ní nǹkan bí ọwọ́ aago 4 ìdájí lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n máa balẹ̀ gùdẹ̀ bí ẹyẹ gúnugún sílẹ̀ kí apá tí wọ́n débẹ̀ lòun náà wò pé kójú mọ́mọ́ ríbi gbogbo ara àti fóònù lògùn ẹ garangaran ẹ̀yìn aláṣẹ ìjọba ẹ mà gbà mí ilé mi mo wà ń jẹ́jẹ́ ara mi ní Port Harcourt léyìí tí ilé mi tó wà ní ojúlé 3 Òwúrù Creek ní Port Harcourt ńlá wọn kan bá dé pàpàkókò wọn wá gbé mi o kí n mo ṣe wọn ní lórí ọ̀rọ̀ àti ẹ̀sùn tí wọ́n ń fà nílẹ̀ lórí ọ̀rọ̀ olówódé àìwí síbẹ̀ kákú síbẹ̀ ohun tí mo rí tí mo sì mọ̀ ni mo sọ èwo ló á fa kí n mórí wá kí n fọrùn lẹ̀ ọ̀rọ̀ yìí ń bí mi wọ́n ní wàhálà yìí sì rèé ó ti ń bọ̀ tẹ́lẹ̀ láti oṣù kínní sí oṣù keje ọdún tá a wà ń bẹ̀ yìí nílé iṣẹ́ náà wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé pé ẹgbẹ́lẹ́mù kówó kan tó ń lọ bíi bílíọ̀nù 81 bílíọ̀nù náírà tí wọ́n ná láwọn àárín wọn ní bówó ọ̀hún ṣe lọ òun ti ṣàlàyé tòun ohun tóun sì rí ń lòun sọ ṣùgbọ́n o kọ́ máa bá a fi panumọ́ pa òun lẹ́nu mọ́ iná ni wọ́n ṣe wá sílé òun dìgbàdìgbà àmọ́ ńgbà tí Nyesom Wike náà tóun náà dá sí ó ní àìnítìjú máa ń dààmú orílẹ̀-èdè Nàìjíríà o ǹjẹ́ bá ṣe máa lo agbára náà ní àṣìlò nílòkulò rẹ̀ ó ní láì fọ́ àbàdà kì í ṣe lójú ẹ̀mí òun ò ní gbà nígbà tí yóò máa sọ̀rọ̀ ó ní kété tí òun ti gbọ́ sí ọ̀rọ̀ náà lòun ti sọ ọdún mọ̀ pé lọ́wọ́ ta wà yìí àti iná tó lóun ó jó àtòjò tó lóun ọ̀rọ̀ àtàdé pàtẹ tó lóun ó pàtẹ yóò jọ ṣojú òun àtàwọn agbófinró àtàwọn aláṣẹ ìjọba òun ṣùgbọ́n pé wọ́n wọ ìpínlẹ̀ òun wá gàrà
wọ́n ó sì gbé jọ ẹnu nì wọ́n ó sì lọ́n ṣu lọ ní gangan lóòkọ̀ ìjọba àpapọ̀ tàbí ọ̀gá ọlọ́pàá kan kò lè bọ́ sí kò lè wẹ́ẹ̀k wọ́n ní ọ̀rọ̀ yìí ni wọ́n pò títí tí ọ̀rọ̀ ọ̀hún sì ti ń fa arúgúdù kódà àwọn èèkàn kùgbù ní ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà gan bukutu wàhálà ó ti bẹ́ sílẹ̀ láàrin wọn báwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà kan ṣe ń sọ̀rọ̀ pé ìlànà èwo lẹ gbé kalẹ̀ yìí bó o lẹ ṣe gan ń ṣe ló dàbí ẹni pé àwọn kan ń pa àṣẹ tó sì jẹ́ pé láàrin àwọn tó wà nílé ìgbìmọ̀ gan kò yé wọn tó pẹ̀lú bí àṣẹ ṣe ń jáde èsì o Nàìjíríà ẹni ọgbọ́n mẹni ọgbọ́n wọn lẹ́ni ọgọ̀ ni ò mọ́ra wọn àmọ́ bẹ́ẹ̀ èèyàn bá sọ pé ní ipògọ̀ yóò dìjà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lẹ fẹ́ ẹ lọ sí ojú ewé kejì ìwé ìròyìn ti The Punch. ìròyìn tó mú ìròyìn tó lágbára díẹ̀ ni àmọ́ bí ìròyìn ọ̀hún ṣe lágbára tó bẹ́ẹ̀ bá lọ sí ojú ìwé kẹta ìwé ìròyìn ti Nigeria Tribune kí n kàn kí ọ lẹ́yìn nítorí ìròyìn tọ́jọ́ mọ́tò ètò ẹ̀kọ́ gan lọ́kọ́kọ́ wù mí kí n kọ́ fi ṣíde ìròyìn ọ̀hún bẹ lójú ìwé kẹta ìwé ìròyìn ti Nigeria Tribune lórí ti àjọ tó rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta tí wọ́n ní nǹkan ró wùṣùwùṣù nínú àjọ ọ̀hún ọ̀rọ̀ òbítíbitì owó kan tó tó bíi bílíọ̀nù lọ́nà 40 bílíọ̀nù tí wọ́n ní wọ́n ṣe mọ́kùmọ̀kù ẹni ń dá wàhálà lẹ̀ ojú ìwé kẹta ìwé ìròyìn Nigeria Tribune sọ pé ààrẹ Muhammadu Buhari ti ní ọ̀yá ní kàmánkíá gbogbo wàhálà tó wà nù àjọ NDDC yìí Niger Delta Development Commission kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ojútùú sí ààrẹ ní kàmánkíá àwọn tó jẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò àti ìgbìmọ̀ olùwádìí tó sowọ́pọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà wọ́n gbọ́dọ̀ rí i pé àwọn tọpinpin gbogbo bí nǹkan ṣe lọ bí ṣùṣe kú bọ̀bẹ̀ ṣe bẹ́ nínú àjọ náà kí wọ́n sì rí i pé àwọn tí wọ́n ti wà lórí àpèrè ìṣàkóso nínú àjọ ọ̀hún wọ́n kó àkóyawọ́ àkọ́kọ́ oníkálukú wọn ni wọ́n tàn yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n sì sọ pé òbítíbitì owó tílẹ̀ wa Nàìjíríà ń kó lọ sí ẹkùn Niger Delta yìí kò lọ lọ́wọ́ òfò torí pé kò gbọ́dọ̀ wọgbà tú gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ Garba Shehu lọ́sọ̀rọ̀ ọ̀hún amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ ni lórí ọ̀rọ̀ tọ́jọ́ mọ́tì ìròyìn àti ìkànsálà ará ìlú Àbújá ló ti sọ ó ní ààrẹ ń sọ̀rọ̀ lórí àwọn oríṣiríṣi ẹ̀sùn àti ẹ̀sùn tó ń gbé ẹ̀sùn pọ̀n ìkọlù lóríṣiríṣi àti ìgbójú agan síra ẹni ọlọ́kan-ò-jọ̀kan tí ń wáyé nínú láàrin àwọn èèyàn tó wà ní àpèrè ìṣàkóso nínú àjọ ọ̀hún àti àjọ ọ̀hún gangan ààrẹ Muhammadu Buhari ní kàmánkíá làwọn ò wá di gbogbo ibi tí wàhálà ti wá gan nú ẹkùn ní ìdàgbà àjọ tó rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta ọ̀hún àti pé gbogbo ohun tó fa wàhálà ọ̀hún àti ìṣòro tó fi lórí owó tí wọ́n ti ná látọdún mọ́dún ń làwọn ó ṣèwádìí ẹ̀ bí wọ́n ṣe ná torí pé òbítíbitì owó tílẹ̀ wa Nàìjíríà ń yà sọ́tọ̀ fún ìdàgbàsókè ẹkùn Niger Delta kò gbọ́dọ̀ lọ lọ́wọ́ òfò wọ́n ní ìgbìmọ̀ olùwádìí wọ́n mọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ìgbìmọ̀ tẹ kótó kan tó wà ń bẹ̀ láti rí i pé wọ́n yanjú ìṣòro náà wọ́n bá yanjú ìṣòro ọ̀hún tán wọ́n sì jábọ̀ fún ààrẹ ní kàmánkíá wọ́n ní kódà pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí wọ́n ti sọ fún àwọn tí wọ́n máa ń yẹ owó wò tí wọ́n jẹ́ pé ọ̀jìnì làwọn láti mọ bí owó ṣe rìn pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ọ̀hún kò sì ní sí àfi igbá kan bọ̀ kan nú wọ́n ní àwọn tí ò tọ́nú àjọ NDDC kí wọ́n lè bá àjẹkọ́ tọ́ padà kí àjọ yìí lè bá padà sípò tó yẹ kó wà ààrẹ Muhammadu Buhari wá ní ohun tóun ń ṣe kí iṣẹ́ àjọ NDDC nìkan lòun ó ṣe fún o gbogbo lájọlájọ nílẹ̀ wa Nàìjíríà tó jẹ́ tìjọba àpapọ̀ lẹ̀ wa Nàìjíríà ń làwọn rí i pé àkóyawọ́ wà àti pé ẹnìkan ò ní gọ sẹ́yìn kankan níbẹ̀ lójú ìwé kẹta ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí ìròyìn kan wà nísàlẹ̀ rẹ̀ tó fẹ́ dàbí pọ́pọ́ àyàn lẹ́rìn àmọ́ ẹja fìyún lẹ̀ mú ojú ìwé kẹsàn ìwé ìròyìn Vanguard já sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó kan ọmọ iléèwé wa wọ́n ní ọ̀rọ̀ kan tó bẹ̀rẹ̀ sí níjà rìnrìn nílẹ̀ wa Nàìjíríà tẹ́lẹ̀ pé ó ṣeé ṣe káwọn mọ́mọ́ kọ ìdánwò WAEC tọdún yìí táwọn kan tí wọ́n sì wà ní ẹ̀ka ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà fàgbọ̀nmújá tó ní kálukú ń koro ojú sí pé irú kílélẹ́ yìí wọ́n ní àwọn tó jẹ́ bíi gómìnà ní ìpínlẹ̀ ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ wa Nàìjíríà ti sọ pé àwọn ọmọ tàwọn yóò kọ WAEC o wọ́n láwọn ìpínlẹ̀ kan tiẹ̀ ti sọ pé àwọn ti ṣetán láti tẹ̀lé ìlànà tí wọ́n bá làálẹ̀ lórí ọ̀rọ̀ COVID-19 láti rí i pé iléèwé di ṣíṣí padà. Èkìtì ìpínlẹ̀ Ògùn àti Ọ̀ṣun àwọn náà sọ lánàá pé gbogbo ohun tó bá gbà làwọn fún o ìlànà tíjọba àpapọ̀ lẹwa Nàìjíríà bá làálẹ̀ lórí àti kojú COVID-19 wọ́n ní àwọn ó tẹ̀lé kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkìtì ètò ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ọ̀gbẹ́ni Foríṣọ́ Dáramọ́lá ń ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀hún ìpàdé alágbára kan wà ìpàdé SUBEB ni tí a mọ̀ sí State Universal Basic Education Board wọ́n ṣèpàdé ọ̀hún níbi tí àwọn tí wọ́n jẹ́ bíi gíwá ilé ẹ̀kọ́ àti àwọn olórí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́
tìjọba àpapọ̀ lẹwa Nàìjíríà kóra papọ̀ ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sì sọ̀rọ̀ ọ̀hún ilẹ̀ kún Dáramọ́lá ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ti bẹ̀rẹ̀ sí ní san gbogbo tòbí ẹ̀ kó lè pé kí ẹ̀mí àwọn ọmọ iléèwé àti àwọn akẹ́kọ̀ọ́ wọn kó lè bá a dè bí wọ́n bá di pé wọ́n sílé ìwé tán ó sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti wà nílẹ̀ láti rí i pé gbogbo àyíká ilé ẹ̀kọ́ ọ̀hún gbogbo nǹkan bá ní káwọn ṣe sí làwọn ó ṣe sí àní kílẹ̀ ẹ̀kọ́ di ṣíṣí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ọ̀hún làwọn tó jẹ́ bíi olórí àwọn olùkọ́ oníkálukú wọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ wọ́n pé ẹ wò ó kápẹ́ ti fumigation ni ìyún pé kí wọ́n fi gbogbo àyíká iléèwé wọ́n ní gbogbo iléèwé pátá ni wọ́n fún ẹni tó jẹ́ bíi alága ẹgbẹ́ àwọn olórí àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Èkìtì mọ̀mọ́ Professor Francisca Aládéjánà òun náà wá sọ̀rọ̀ mọ̀mọ́ ní gbogbo koríko pátá ni wọ́n gé oníkódà ilé ẹ̀kọ́ ó di mímọ́ kó tó di pé wọ́n ṣí ilé ẹ̀kọ́ padà bàbá màmá Aládéjánà wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ó ní tó bá yẹ pé gbogbo ìlànà tí wọ́n lálẹ̀ fún COVID-19 láti di pé kò tàn káàkiri ni àwọn tẹ̀lé ó ní ìgbìmọ̀ tí wọ́n sì gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì láti máa tọpinpin báwọn èèyàn bá ń tẹ̀lé ìlànà tí wọ́n ní kán fi dènà COVID-19 ó ní ìgbìmọ̀ ọ̀hún gangan ni ó fún àwọn ilé ẹ̀kọ́ ní sàtífíkẹ́ẹ̀tì ìyẹn ni pé ẹ̀yin ẹyọ ẹ ṣe tán láti di pé ẹ wọlé padà ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní wọ́n sọ̀rọ̀ náà pé ìjọba àpapọ̀ lẹwa Nàìjíríà ti kó àwọn ìlànà kan kalẹ̀ wọ́n ní ìlànà ọ̀hún tó bíi 12 ìpínlẹ̀ Ọ̀ṣun ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí 9 làwọn ti lè mú gbọ́ nínú ìlànà ọ̀hún ó sì kú bíi mélòó kan àwọn sì mọ̀ pé láìpẹ́ àwọn ò rí i pé àwọn jánà lórí ẹ̀ nígbà tí wọ́n bá Vanguard sọ̀rọ̀ ẹni tó jẹ́ bíi amúgbálẹ́gbẹ̀ẹ́ tó sì ń bá gómìnà nímọ̀ràn lórí ọ̀rọ̀ tọ́jọ́ mọ́ ti ètò ẹ̀kọ́ ọ̀gbẹ́ni Jamiu Ọláwùmí òun ló sọ bẹ́ẹ̀ ó ní ṣe rí ọ̀nà tí COVID-19 rìn ó ní àrà ọ̀tọ̀ ni ìyẹn ò wá ní pé ká ti iléèwé lọ mọ̀ràngbọ̀ndàn ká má sì sí iléèwé mọ́ ó ní bí n tán pè ní malaria ibà ó ní bó ṣe bẹ̀rẹ̀ náà rí ó ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí ré abẹ̀ sí nírògùn rẹ̀ malaria ń bẹ láàrin wa eyín àrùn ibà àwa náà sì wà pẹ̀lú rẹ̀ kò sì sí ni kò lè pa wá bẹ́ẹ̀ ni àwa gan lápadà wá jẹrí ẹ̀ níjọba àpapọ̀ lẹwa Nàìjíríà ti kó àwọn ìlànà kankan lẹ̀ pé ó dá náà o tẹ bá ní iléèwé ó di ṣíṣí o tẹ bá láwọn ọmọ òjòkó wọn kọ ìdánwò o àwọn ìlànà 12 ilẹ̀ gbọdọ̀ tẹ̀lé ó láwọn sì ti bẹ̀rẹ̀ sí ní ìwò lẹ́yọ kọ̀ọ̀kan ó ní ọwọ́ ti ba bíi 9 bẹ̀ ó ní láìpẹ́ àwọn bíi 2-3 tó kù ó ní àwọn ó ṣetán lórí ẹ̀ ó ní bẹ́ẹ̀ làwọn sì ti bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ìlànà táwọn ń gbà tí ilé ìwé fìdí ṣíṣí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ń làwọn ti bẹ̀rẹ̀ sí ní tòlẹ̀ láìpẹ́ àwọn gbé síwájú gómìnà Adégbóyèga Oyètọ́lá kó buwọ́lù òní báwọn bá ti tẹ̀lé lànà ọ̀hún ni ọ̀bá sí wàhálà ní ìpínlẹ̀ Ògùn ó ní ìgbìmọ̀ kan wà tí wọ́n ti sáré àgbékalẹ̀ kíákíá ìgbìmọ̀ ọ̀hún ni ó máa ṣiṣẹ́ lórí ìlànà tí wọ́n tẹ̀lé láti rí i pé wọ́n ṣí ilé ẹ̀kọ́ àtàwọn iléèwé ní ìpínlẹ̀ Ògùn àlè ti iléèwé lọ títí o àwọn gómìnà ní ìwọ̀ oòrùn gúúsù lẹwa Nàìjíríà ni wọ́n sọ bẹ́ẹ̀ ó ń bẹ lójú ìwé 9 ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. káàbọ̀ ọ̀rọ̀ rẹ̀ o season 3 EOB ní ìròyìn a ó bá a kà á lórí ọ̀rọ̀ ti NDDC yìí náà ni àgbà kan sí bó ṣe wù. sinimá kan ṣẹlẹ̀ ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá àwòwò tán ni o. wọ́n ní lórí ọ̀rọ̀ ẹgbẹ̀lẹ́mùkó tó ń lọ bíi bílíọ̀nù 81 81.5 billion naira kábíyèsí lẹ́dùnmarè èyí tó ń fi ìgbìmọ̀ náà lògbòlògbò ọ̀rọ̀ rẹ̀ o wọ́n ránṣẹ́ sí àwọn ìgbìmọ̀ torí sí ètò ìdàgbàsókè ẹkùn agbègbè Niger Delta ọ̀hún wọ́n yọjú nígbà tí wọ́n wà níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní àwọn wàhálà kan ṣẹlẹ̀ níbẹ̀ kété tí wọ́n ti dé iwájú àwọn ìgbìmọ̀ wọ́n lẹ́ni tí í ṣe alága ìgbìmọ̀ yìí ni wọ́n kọ́ kán ní rẹ̀ níwájú fi wọ́n ní lónìí yìí wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń tàkò ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ yá àwọn ìbéèrè rèé tí wọ́n ń jù sí àwọn ọmọ ìgbìmọ̀ ìgbẹ́ ó yẹ bẹ̀rẹ̀ sí pọ̀tọ̀ fún yín dà sílẹ̀ ní yọ̀yọ̀yọ̀yọ̀ wọ́n ní ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ náà Pọ́ndé lórúkọ rẹ̀ ńlọ́kọ́kọ́ náà wí pé ẹ̀dùn gbogbo ẹ̀yàn ọmọ ilé ìgbìmọ̀ mo kì í tẹ̀ṣọ́ mo kì í tológun owó tẹ̀ ń béèrè fún tẹ ní ká wá yànnàná lórí rẹ̀ yìí ọ̀rọ̀ yín tọ̀ ẹ sì lọ́rọ̀ ìbéèrè rẹ̀ ni àmọ́ ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wa rèé ká bàa lè sọ̀rọ̀ ṣùgbọ́n tẹ́ ẹ báyìí ti lè ṣèrànlọ́wọ́ náà ọ̀fọ́n wọn padà tọ́ gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́ sì kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́ ni èsì ò wọ́n níbi tí wọ́n gbé ń sọ ọ̀rọ̀ yìí lọ́wọ́ ní Pọ́ndé gbé kó àwọn àlàyé kan sílẹ̀ ó ní a wà lórí iwájú ìgbìmọ̀ ẹni tí í ṣe alága ìgbìmọ̀ yìí gangan ìyún
Túnjí Òjó wọ́n ní Olúbùnmi Túnjí Òjó ọwọ́ rẹ̀ mọ́ wọ́n ní í ṣe ló dàbí ìgbà tẹ́ ní kí olórí jàgùdà kó ṣáájú kó olórí jàgùdà máa béèrè lọ́wọ́ àwọn pé bó làwọn ṣe náwó wọ́n ní olú ayé mi wó gbéwó òun gangan ni Olúbùnmi gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń ṣe àlàyé ọ̀rọ̀ wọ́n ní Olúbùnmi Túnjí Òjó wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ńlá àwọn ti fi ẹ̀sùn kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì tó jẹ́ pé bẹ́ẹ̀ bá wà lọ sọ́tún wà lọ sọ́sìn yóò padà sórí Olúbùnmi Túnjí Òjó náà ni wọ́n ní Ògúndára rẹ̀ kan kò tán olóhùn Ògúndábèdè wọ́n ní èyí ó ń bẹ lọ́rùn Olúbùnmi gan fúnra ẹ̀kẹ́ ìyanjú ẹ̀ tẹ́ ẹ bá ti wá fẹ́ ká sọ̀rọ̀ ẹ ní kí Túnjí Òjó yìí kọ́lọ̀ sẹ́ńpẹ́ ná ẹ wá fi àwa sílẹ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ míì à ń ṣàlàyé bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ kété tó gbé ọ̀rọ̀ kalẹ̀ tán ọ̀kan lára àwọn aṣòfin ńlọ́bà dìde ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà kan tó kọ rẹ̀ ń jẹ́ Shehu Koko ìgbà tó wọ́n sọ̀rọ̀ ó ní order point of order ìgbà wọn fún láyè pé kó sọ̀rọ̀ ó ní ẹ wá ná Sunday ó ti bẹ̀rẹ̀ rẹ̀ ó parí ẹ̀ rẹ̀ ó ní ọ̀rọ̀ burúkú ló ń sọ òun báwo ló ṣe sọ di mímọ̀ yìí pé ẹni tó jẹ́ adelé alága ìgbìmọ̀ yìí kó dìde lórí ìjókòó kí wọ́n lọ gbé ìgbìmọ̀ míì kalẹ̀ níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀ tó jẹ́ pé ẹni tá a fẹ́ tọpinpin ni ó máa wá pàṣẹ lé àwọn lọ́wọ́ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà kò lè work wọ́n ní àjọ tó ń gbógun ti ṣíṣe owó òlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀rọ̀ yìí ti dọ́dọ̀ wọn àwọn náà sì mọ bí gbogbo nǹkan ṣe ń lọ gbogbo àwọn ẹ̀sùn wọ̀nyí tó sì wà ńlẹ̀ ẹ jẹ́ wọ́n yanjú rẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà àmọ́ wọ́n o àtàwọn ọmọ ìgbìmọ̀ yòókù ẹ ti wà lákàtà wa ohun tí a bá ti fọ̀ fún yín ni ẹ fọ̀ jáde ìbéèrè tá a bá ti fún yín iná ni ẹ gbé jáde bẹ́ẹ̀ bá ti ń fi gẹ̀lẹ̀dẹ́ já sonto àárẹ̀ ń bọ̀ kí wọ́n fura ni wọ́n ní Benjamin Kalu ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà míì yìnyín náà bá tọ́ka òfin ní ẹ wà ìpín òfin orílẹ̀-èdè yìí ẹ̀ka 60 section 60 ti òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ó fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà láṣẹ àtàǹfààní pé bá a bá ti rí pé èèyàn jẹ̀ṣẹ́bì tàbí èèyàn hùwà kan tó kù púpọ̀ káàtó láwùjọ ẹ̀sán pàkọ́ wá sí ilé ìgbìmọ̀ lójú ọgán a fẹ́ tọpinpin rẹ̀ nu bá a bá sì ti débẹ̀ àwa la sọ pé nǹkan báyìí la fẹ́ mọ̀ fún wa lẹ́sìn rẹ̀ kì í ṣe pé ẹni a bá pè tá a fẹ̀sùn kàn ni ó máa sọ ọdún mọ̀ fún wa pé báyìí ni kẹ́ ti ṣe báyìí ni kẹ́ ti ṣe àwọn tá a fẹ̀sùn kàn tá a fẹ́ wádìí ọ̀rọ̀ ni wọ́n wá sọ ọdún mọ̀ pé káwọn tún lọ gbé ìgbìmọ̀ ọ̀mìnà míì kalẹ̀ ìyẹn ni pé kọ́ńtrásẹ̀tì tàwọn táwọn kórìjọ ń bí àwọn ọ̀gbádùn dáadáa tó nù wọ́n ní ọ̀rọ̀ yìí ni wọ́n ń gbà bí ẹ ń gbàgbọ́ tí ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin míì náà Ben Igbaka nígbàtí inú òtún tẹnubọ̀ òfin ó ní ìpín 97 àti 99 òfin ilẹ̀ yìí ó tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn lágbára o láti béèrè ọ̀rọ̀ kí ẹnikẹ́ni táwọn bá sì ń béèrè ọ̀rọ̀ kó má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò mọ́ Sunday ó tún fèsì Sunday ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá ṣùgbọ́n ẹni tí ilé ìgbìmọ̀ gan fẹ́ kó bá iná ni wọ́n wá wọ́n ní ọ̀tá rẹ̀ pò kọ́ yọnu kalẹ̀ olórun jíńjà tọ́wọ́ ń bẹ̀ ìgbà náà lọ́mọ pé nǹkan le wọ́n ní láti bẹ̀ ni wọ́n gbé wò pé ẹ wá o ó dàbí ẹni pé àwọn pípùlù yìí ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin wọn ò fẹ́ mọ̀ pé inú ń bí àwọn sí ọ̀rọ̀ tó ń bẹ́ńlẹ̀ yìí sẹ̀ àní kí alága ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ kó dìde kó máa lọ kí wọ́n gbé ìgbìmọ̀ míì kalẹ̀ ìgbà wọn ọ̀dáhùn tó eob wọ́kọ̀ yìí àfi pẹ́pẹ́pẹ́pẹ́ wọ́n bá gbọ́n fáìlì wọn papọ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n fẹ́ tọpinpin ni wọ́n bá dìde fúyà ni wọ́n bá ń dìde kúrò ní ilé ìgbìmọ̀ ẹ̀ ń dìde ẹ̀ ń lọ eré ni àbáwàdà wọ́n ní bí wọ́n máa ṣe jáde kúrò níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ tí wọ́n ní fúnfún harassment lélẹ́yìí o ó ti kúrò ní embarrassment o wọ́n ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ gbogbo míì náà tó wà mẹ́ wọ́n wò pé àwọn èèyàn wọ̀nyí wọ́n mà lórí láyà inú wọn mà tiẹ̀ le gan ẹ̀mí wọn mà ga wọ́n ní ààrẹ Muhammadu Buhari ìyún sì ti pàṣẹ pé ẹ wá o ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ ẹ tètè tọpinpin rẹ̀ ní kíákíá kẹ́ tètè fún òun lábọ̀ ẹ wo tá a bá ní bẹ́jọ́ ṣe gùn tó ńlá ó ṣe dáná ìyàn dáná sunlé èèyàn bá polúfà yóò sunlé epo ojúwe kẹrin ìwé ìròyìn Nigeria Tribune káàbọ̀ Dr. Gbèsàbí ìròyìn tọ́jọ́ mọ́ ti sanitizers tá à ń lò káàkiri ìyún tá a fi ń fọwọ́ wa tí a fi ń pa ọwọ́ wa torí ìkòró yìí òun ló bẹ̀rẹ̀ sí ní gbòde kan kódà bó ṣe wà lójú ìwé kẹrin ìwé ìròyìn Nigeria Tribune yìí wọ́n ní ayédèrú sanitizer ti wá pọ̀ débi tí ó ń kaniláyà ìgbìmọ̀ tí ààrẹ gbé kalẹ̀ láti mọ kojú COVID-19 nílẹ̀ wa Nàìjíríà náà pé ọ̀pọ̀lọpọ̀ sanitizers tí à ń lò nílẹ̀ wa Nàìjíríà tá a pé a fi ń fọwọ́ láti kojú kòró lọ́jẹ́ òfegì tó jẹ́ ayédèrú tó sì jẹ́ pé àjọ tó ń rí sí ìpínlẹ̀ oògùn lílò àti oúnjẹ nílẹ̀ wa Nàìjíríà tá a mọ̀ sí NAFDAC wọn ò fọwọ́ sí i wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ sanitizer yìí ní òní NAFDAC number gẹ́gẹ́ bí alága
ìgbìmọ̀ tí ààrẹ gbé kalẹ̀ ọ̀hún tó tún wá ń jẹ́ bí akọ̀wé síjọba àpapọ̀ lẹwa Nàìjíríà ọ̀gbẹ́ni Boss Mustapha bó ṣe ń sọ bóun ṣe máa ń jábọ̀ lórí ọ̀rọ̀ COVID-19 lójoojúmọ́ nílùú Àbújá ńgbà tí ń jábọ̀ tàná ló pé àwọn ṣe kìlọ̀kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé wọ́n rí gẹ́gẹ́ bí okòwò àti tètè mú owó wọlé láti máa ṣe sanitizer wọ́n ní àpé ọ̀dà kẹ́ ẹ ṣe àmọ́ àwọn èyí tẹ̀ ń ṣe yìí kò pé ní iye tó ó sì lè dá wàhálà sílẹ̀ wọ́n ní àwọn sanitizer tí ò pé ní iye tó yìí tó jẹ́ bí òfegè yìí ló jẹ́ pé ó tún lè fi ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà sínú ewu láwọn tí wọ́n ń rà wọ́n tí wọ́n ò sì mọ̀ torí àwọn èròjà tó yẹ kó wà ńbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni ò sí ńbẹ̀ ó ní lóòótọ́ àwọn ìlànà kan wà tó yẹ kí wọ́n ó tẹ̀lé tọ́jà ìlànà àwọn tí ń pòògùn àtàwọn tí ń ṣe nǹkan tó jẹmọ́ ti ohun tá a lè lò sára bí wọ́n ṣe ní àgbáyé àmọ́ tí àwọn ò lò torí pé kíní kòró yìí ọba wa lójijì àwọn sì ń fẹ́ kí àwọn tó wà lábẹ́lé kí àwọn ru wọn sókè láti di pé àwọn náà ń pèsè nǹkan fúnra wọn àmọ́ àwọn kábàámọ̀ láti sọ pé ńgbà táwọn bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí táwọn sì ń lo ìlànà tí wọ́n fi ń lò láti máa ṣe ìgbéléwọ̀n bí nǹkan ṣe ń pé níye sí wọn ni àwọn rí i pé sanitizer tí ò péjú òṣùwọ̀n òun ló pọ̀ jù nígboro wọn ní kódà gbogbo ẹ̀ pátá ó lu Àbújá pa Àbújá nìkan kọ́ wọn ni ó lu gbogbo ìpínlẹ̀ pa ní ilẹ̀ wa Nàìjíríà tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ìdá 63% rẹ̀ òun ni NAFDAC ọmọ nípa rẹ̀ nígbà tó ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ mínísítà fún ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà náà ní àwọn ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ni o pé ẹni tí ó bá ra sanitizer kí wọ́n rí i pé èyí tó pé ojú òṣùwọ̀n ni wọ́n rà torí pé ó tún léwu ká tún mọ̀ lo sanitizer èyí tí kò pójú òṣùwọ̀n ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ ladies and gentlemen bí wọ́n ṣe sọ rèé wọ́n ní bàbá ṣe sọ pé inú wa ń dùn pé kí àwọn tí wọ́n ń ṣe okòwò lábẹ́lé kí wọ́n gbèrú kí wọ́n ó sì bẹ̀rẹ̀ sí ní mọ̀ dìde bẹ́ẹ̀ ni la tó gbọ́dọ̀ mọ̀ wò pé àwọn tí wọ́n ń pèsè lábẹ́lé ṣé ó pé iye ṣé ó pé ojú òṣùwọ̀n ṣé kò ní dá wàhálà lẹ̀ fún wa bá a ṣe ń pariwo pé à ń jà fitafita láti tako COVID-19 láti mọ ìjà láti mọ tako àwọn ayédèrú tí ń pèsè lábẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà tó jẹ́ pé béèyàn ò bá ṣọ́ra ó tún lè hàn mọ́ Nàìjíríà léèmọ̀ Mustapha wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ó ní kápẹ́ ajégbọ̀rọ̀ sanitizer ti ẹja sọ̀rọ̀ nípa ti pápákọ̀ òfurufú ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ó ní àwọn ṣẹ̀ṣẹ̀ ṣí láìpẹ́ yìí ní ọjọ́ kẹjọ oṣù tá a wà nú èyí ọdún 2020 ni wọ́n ṣí kó tó di pé àwọn ṣí làwọn ti lé àwọn ìlànà kan sílẹ̀ pé ìlànà yìí la máa tẹ̀lé o ẹni bá fẹ́ rìnrìn àjò láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan tó sì fẹ́ wọ bàálù nílẹ̀ wa Nàìjíríà lábẹ́lé ó yẹ kó tẹ̀lé àwọn ìlànà yìí ó ní kódà àwọn tiẹ̀ tún wá bẹ̀bẹ̀ pé ẹ dákun o a mọ̀ pé àwọn kan wà nílẹ̀ wa Nàìjíríà tó jẹ́ pé aṣẹ̀mọ́lù ni wọ́n a sì mọ̀ pé àwọn kan Nàìjíríà wà ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá wọ́n sì ní connection dókè ó ní irúfẹ́ àwọn wọ̀nyí ni wọ́n máa ń tàpá sọ́run òfin lóríṣiríṣi ní pápákọ̀ òfurufú àwọn tó wá ń bẹ̀ wọ́n pé nǹkan ti yí padà o nígbà kan tẹ́ mọ́ ń dagbádá bolẹ̀ tẹ́ mọ́ ṣe bó ṣe wù yín COVID-19 ti wà ń ta o ẹ mọ̀ pé torí pé ẹ ti wà lókè téńté tábìlì ayé ti mọ̀ yín àwọn ìlànà tá a bá là sílẹ̀ ẹ̀ ní tẹ̀lé ó ní àmọ́ ó wá dunni jọjọ pé àwọn èèyàn tí wọ́n pè ní leader láwọn adarí tó yẹ ká máa fi àpẹẹrẹ lélẹ̀ àwọn gan ni wọ́n ń tàpá sí òfin COVID-19 láwọn pápákọ̀ òfurufú ilẹ̀ wa Nàìjíríà ó ní ṣẹ́ẹ̀sì wa máa ń tán pè ní kòró ya wèrè kòró ọ̀gbádùn ó ní kọ̀mọ́ olówó kọ̀mọ̀ pé bóyá ọ̀gá kọ̀mọ̀ pé bóyá onípò bí kòró bá yẹ kìyàn Ọlọ́run bá nìkan ní gbà yàn lọ́wọ́ ẹ̀ ó ní àfikátẹ̀ láwọn ìlànà yìí ká sì rí pé a lo ìlànà ojúlalá kan fi ń ṣọ́rí kọ̀ṣà ìdárúkọ iye ẹ̀mí tó ti sọnù nílẹ̀ wa Nàìjíríà tó jẹ́ pé ńgbà wọn tọpinpin rẹ̀ kòró yìí náà ni ó ní ọ̀tàléní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin òun ló ti sọnù nílẹ̀ wa Nàìjíríà tó jẹ́ pé kòró yìí náà lọ́ba rìn kò ṣàìsọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn tó jẹ́ pé nígbà tí wọ́n yẹ̀ wọ́n wò nílẹ̀ wa Nàìjíríà ó ní bíi ẹgbẹ̀rún 24 àti ọ̀tàlérúgba ó dín ẹyọ kan òun ni àwọn èèyàn tí ó ti ní kòró nílẹ̀ wa Nàìjíríà ó ní ẹ wá wò ó nbola wa fẹ́ bá yàrá já ó ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ń lọ̀rọ̀ yìí ẹ wá sọ fáwọn tó jẹ́ bíi mọ̀lẹ́bí yín ẹ sọ fún àwọn èèyàn náà tó jẹ́ bíi èèyàn yín pé ìlànà tí wọ́n là á lẹ̀ ká tẹ̀lé torí ká mọ̀ bá àyàn mọ̀ kẹ́dùn kì í ṣe nǹkan tí ó dùn mọ́ àyàn nú kò ṣàì kẹ́dùn pẹ̀lú àwọn tó wà ní ẹ̀ka ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà torí pé ẹnìkan tó jẹ́ ọ̀jìnì tó sì jẹ́ bíi
akọ́ṣẹ́mọṣẹ́ nínú àwọn tí wọ́n ń kojú COVID-19 tó jẹ́ lẹ́ka ètò ìlera ni wọ́n pàdánù Professor Lawson ti Zankil Hospital tó bẹ nílùú Àbújá. ó ní nígbà wọ́n wo gbogbo ẹ̀ náà COVID-19 náà ni ó ní ẹ wá wo iye ẹ̀mí tó ń sọnù lórí COVID-19 ẹ gbọ́ sásìkò yìí lẹ́nìkan dàgbàdàdé airport ní pápákọ̀ òfurufú tí ó pé òun ò ní tẹ̀lé ìlànà tí wọ́n là á lẹ̀ ó ń bẹ lójú ìwé kẹrin ìwé ìròyìn ti Nigeria Tribune èyí tó jáde láàárọ̀ yìí ọ̀rọ̀ ń bá mokomoro bọ̀. mokomoro gan bọ̀rọ̀ bọ̀. mokomoro náà sì tún bá ọ̀rọ̀ bọ̀. kò sí wàhálà ọ̀rẹ́ jọ ni á. gbàgede ìwé ìròyìn The Punch ni mo gbé gan ní ìròyìn kan wọ́n wá lọ tú kẹ̀kẹ́ rẹ̀ sílẹ̀ lójú ìwé kejìlá ìwé ìròyìn The Punch yìí kan náà. ọ̀rọ̀ rẹ̀ o lórí ọ̀rọ̀ Magu agbẹjọ́rò Magu ti sọ̀rọ̀ ó ní ẹgbọ́n ẹni lọ ló bọ̀ ìní àkọ̀tún orúkọ Magu bó ṣe lọ ló ṣe bọ̀ bí LLB bó bá sì ṣe tún padà dé ó tún padà sípò rẹ̀ ni ẹ̀kọ́ orúkọ òun ti ń dì í. wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ o lójú ewé kejìlá ìwé ìròyìn The Punch agbẹjọ́rò Magu nígbà tí ó tẹnubọ̀rọ̀ ọ̀gbẹ́ni Wahab Shitu ó ní ṣẹ́gbọ́n àbálọbábọ̀ gbogbo àwọn ẹ̀sùn hànrànhànrànhànràn tí wọ́n hàn jọ sí ọrùn ẹni tí í ṣe adelé alága àjọ EFCC tí wọ́n fi òfin dè wọ́n ní akẹ́ntara wá jẹ́ bí ìgbà téèyàn ń gbàdo sẹ́yìn ìgbà lásán ni ọkọ̀ tuntun ló ní kí wọ́n má fi ọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀ lọ́rùn ìgbà wọn gbé déwájú ìgbìmọ̀ tọpinpin ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ òǹdàjọ́ Ayọ̀ Sàlámì nígbà tí wọ́n tọpinpin sọ́tún tọpinpin rẹ̀ sósìn odidi ọjọ́ 10 gbáko ńlọ́lò lákàtà ìgbà wọn gbé jùlẹ̀ wọ́n ní kàtán bọ́rọ́bọ́rọ́ ní bọ́ kò ṣeé pa kò ṣeé jù lóògùn wọ́n ní gbogbo àwọn ẹ̀hún ọ̀rọ̀ gbogbo tẹ́ ń gbọ́ wọ́n ní ọ̀rọ̀ òkèrè ní bí ò bá dín alẹ́ onílórí ọ̀rọ̀ Magu gbogbo ẹ̀hún ọ̀rọ̀ lásán ni wọ́n kẹ́ntì sí lọ́rùn ó sì ti lọ ó ti ṣàlàyé tẹnu rẹ̀ ṣákátẹ́dì ẹ̀ tó kó èèmọ̀ bọ̀ ń ló lọ tó sì bọ̀ ó ní lọ́wọ́ ta wá wà yìí o ẹ má jẹ́ ń tàn yín o Magu ṣe ń padà bọ̀ nípò rẹ̀ o nítorí pé kò jẹ́gbi rẹ̀ kò sì lè kúgbè wọ́n béèrè ọ̀rọ̀ wọ́n ní ẹ wá àwọn owó kan òwò kan èyí tí wọ́n sọ di mímọ̀ pé àwọn èèkàn kùgbù lórílẹ̀‐èdè Nàìjíríà gbà lọ́wọ́ Magu ń bọ̀ lọ́wọ́ lẹ̀ sí a gbọ́ pé wọ́n ní wọ́n fún His Excellency igbákejì ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ní bílíọ̀nù 4 owó náírà wọ́n ní ṣé Magu lójú ayé àbí lójú àlá wọ́n ní lójú ayé yìí náà ni o kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kan jẹ́ ká mọ̀ wọ́n ní igbákejì ààrẹ fúnra rẹ̀ gan ti sọ̀rọ̀ ipò wọn ò gbà kọ́bọ̀ lọ́wọ́ Magu ẹyẹ ehun ẹ̀hún ọ̀rọ̀ kiri Magu fúnra rẹ̀ náà sì ti sọ̀rọ̀ ó ní òun ò kó bílíọ̀nù 4 fún igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní ọ̀dà ẹ̀ẹ̀kejì bíi rẹ̀ ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà tí í ṣe amòfin àgbà kọ níwájú adájọ́ ògbójúgbóyà ní tí sọmọ àjẹ́ńkó pèrà tí tún dúró pé mi mo ṣe wọ́n ní mílíọ̀nù 28 owó náírà tẹ́ni wọ́n jù sí àkàtà bàbá náà kọ́ wọ́n ní níbo wọ́n ní kété tí wọ́n ti sọ̀rọ̀ yìí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò sọ tiẹ̀ ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà òun náà sọ̀rọ̀ ó fa kò mọ́ òkun yọ ó ní níbo lẹ wá gbérí ẹ̀hún ọ̀rọ̀ ó ní òun la gbẹjọ́rò rẹ̀ ọ̀rọ̀ tó ń bá sì ti sọ gẹ́gẹ́ bí akúrápá ẹ mọ̀ pé di ọ̀run ló ti wá ohun tí tó ń bá ti sọ Magu sọ ó ní kò fún igbákejì ààrẹ lówó kò sì fún Fẹ́mi Fálànà ní owó kankan o kí wọ́n yé hun ẹ̀hún ọ̀rọ̀ ó ní ẹ lọ wọnú gbogbo àwọn àpilẹ̀kọ rẹ̀ ìbí ó bá gbé tọ́ka ẹ wá ṣe àlàyé ẹni tẹ́ ẹ ló fúnyàn lówó lòun ò fúnyàn lówó ẹni tẹ́ ẹ fẹ̀sùn kàn yín pé gbowó lòun ò gbowó ó ní bo wá gan lẹ ti ń ra wọn àwọn ògbúùkúrọ́ tẹ̀ ń pa yìí ó ní iyún wá ti di orin àná o iyán ti di àtúngún ọbẹ̀ gan ti di àtúnṣe kódà lọ́wọ́ táwọn wà yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣí Magu lẹ̀ tán ẹ má jẹ́ ń tan yín gbogbo àwọn ẹ̀sùn hànàhànàhànà wọ́n ti ń gbá gbogbo rẹ̀ kúrò ńlẹ̀ tó sì jẹ́ pé Magu ń padà bọ̀ gẹ́gẹ́ bí adelé alága àjọ EFCC tó ti wà tẹ́lẹ̀ ṣùgbọ́n o season film ni o ẹ máa wò ó bọ̀ nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP ó sọ̀rọ̀ ó ní wàhálà jàǹbá ṣolè onílé tají naija o naija no dey carry last wọ́n ní ṣe rí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ Magu tí wọ́n ti fi ń wọ́lẹ̀ lọ́tún wọ́lẹ̀ lọ́sì àti mọ̀ wípé bí ọmọ ó ṣe ṣoríire ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ lẹ́fẹ́ bẹ́ẹ̀ dójú ewé kejìlá ìwé ìròyìn The Punch ẹ bá o. tó já lọ sí ọ̀rọ̀ tó jọmọ́ ti okòwò ọ̀rọ̀ tó jọmọ́ owó
ìpèsè iṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà. ó lè bá mi sọ̀rọ̀ tí. Nigeria Tribune lójú ìwé kẹfà rẹ̀ sọ̀rọ̀ kan tán ní ààrẹ Muhammadu Buhari sọ pé bílẹ̀ wa Nàìjíríà bá mú ìwakùsà góòlù lọ́kùnkúndùn tí wọ́n sì ṣe ẹ̀ka ọ̀hún kó dúró rí dáadáa wọn ló ṣeé ṣe o yóò pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ tó rùkọ́ apárùkọ́ ẹsẹ̀ nílẹ̀ wa Nàìjíríà kódà ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọ̀dọ́ òun ni ó ríṣẹ́ wọn ní àwọn ọ̀dọ́ tí ó ríṣẹ́ yọ̀mọ̀ tó bí ẹgbẹ̀rún lọ́nà ọ̀tàlérúgba ó dín mẹ́wàá ìyún 250,000 jobs wọ́n ní owó tí ó sì mọ regún sápò lẹwa Nàìjíríà lọ́dọọdún bí àwọn àgémáwọ̀ àti owó bàbá yín lẹ́nílẹ̀ ẹ̀yìn agbowó yín wọ́n ní yọ̀mọ̀ lọ bíi mílíọ̀nù lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta owó dọ́là. Ààrẹ Muhammadu Buhari ni wọ́n pé ó sọ bẹ́ẹ̀ pé ẹ̀ka ìwakùsà góòlù nílẹ̀ wa Nàìjíríà tá a bá wò ó owó tí àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní jí lára wa ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ wọ́n ní báwọn bá wà nǹkan ṣe sí ẹ̀ka ìwakùsà góòlù nílẹ̀ wa Nàìjíríà yìí yóò pèsè iṣẹ́ kódà àwọn owó orí tílẹ̀ wa Nàìjíríà ó sì máa gbà àti àwọn àgémáwọ̀ pàwọ́lá nílẹ̀ àwa ní góòlù àwa lọ́lọ́run fún pé ẹgbà ọmọ onílẹ̀ ẹgbowó yín wọ́n ní owó ọ̀hún náà yóò tún mọ́ regún sápò ìjọba gẹ́gẹ́ bí àjọ akóròyìnjọ nílẹ̀ wa Nàìjíríà ṣe sọ wọ́n ní ààrẹ sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ṣiṣọ́ lójú àwọn awakùsà lábẹ́lé tẹ́ fẹ́ ṣàtúnṣe sí ẹ̀ka ti wíwa góòlù nílẹ̀ wa Nàìjíríà wọ́n ní wọ́n gbé góòlù kan tí wọ́n wà lábẹ́lé wọ́n gbé han ààrẹ ilẹ̀ wa Nàìjíríà wọ́n pera wọn ní Artisanal Gold Mining Development Initiatives PAGMDI wọ́n ní ilé ààrẹ ní Àbújá ibẹ̀ ni wọ́n ti ṣe ètò ọ̀hún lánàá Thursday ààrẹ Muhammadu Buhari wá sọ pé tó ìṣàkóso òun náà ń gbìyànjú pé ẹbu ibi tí wọ́n ti mọ tún góòlù rọ̀ wọ́n ní wọ́n dá sílẹ̀ nílẹ̀ wa Nàìjíríà ní ọ̀nà àrà ọ̀tọ̀ ó ní inú òun sì dùn pé àwọn kan tí wá wà nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n ń wá ìdàgbàsókè rẹ̀ torí pé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí yóò jẹ́ kílẹ̀ wa Nàìjíríà gbójú kò lára epo àkọ́kọ́ àtúmọ̀ wọ́nà míì tówó fi máa wọlé ẹlẹ́ẹ̀kejì àwọn owó tí à ń kó pamọ́ sílẹ̀ òkèèrè tá a mọ̀ sí foreign exchange reserves wọ́n ní èyí náà tún gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i torí pé láti ilẹ̀ òkèèrè wọ́n ti máa ra góòlù tiwa náà ààrẹ wa sọ̀rọ̀ yìí ó ní iyì gan yóò lè jẹ́ kíjọba àpapọ̀ lẹwa Nàìjíríà lè gbójú agan àti kojú ìjà pẹ̀lú àwọn tí máa ń wa góòlù lẹwa Nàìjíríà lọ́nà àìtọ́ wọ́n ní látọdún 2012 sí 2018 owó góòlù tí wọ́n ti wà lọ́nà àìtọ́ nílẹ̀ wa Nàìjíríà tá a sì rí kọ́bọ̀ lórí ẹ̀ tó jẹ́ pé àwa la ní wọ́n sì wá lọ a sì bẹ̀rẹ̀ sí ní wò wọ́n lọ́ọ̀kan tá à ń juwọ́ sí wọn pọ́ dàbọ̀ ó tó bí $3 billion tí wọ́n ti wà nílẹ̀ wa Nàìjíríà wọ́n ní pẹ̀lú bí àwọn àjọ yìí ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí láwọn tí wọ́n kóra wọn jọ yìí wọ́n ní èyí ò lè jẹ́ kí àwọn tí ọmọ wa góòlù nílẹ̀ wa Nàìjíríà kí wọ́n dára wọn mọ̀ alákọ̀ọ́kọ́ nù àwọn tí wọ́n jẹ́ pé lábẹ́lé ni wọ́n ti ní àwọn ilé iṣẹ́ tó jẹ́ pé yọ̀mọ̀ jọmọ́ ọ̀rọ̀ góòlù wọ́n ní àwọn náà tún wà ńbẹ̀ wọ́n ní kódà wọ́n ó lè dára wọn mọ̀ nìkan kọ́ wọ́n ní owó ìjọba tí mo ń jáde tẹ́lẹ̀ yóò lè mọ́ padà sí àpò ìjọba torí pé wọ́n ti níbi tí wọ́n ti ń wakùsà wọn wọ́n sì mọ ibi tí wọ́n ń tà sí wọ́n ní èyí ò lè jẹ́ kí wọ́n fi ọ̀bẹ yìí jẹ ìjọba níṣù wọ́n wá sọ̀rọ̀ yìí wọ́n ní àwọn nǹkan wọ̀nyí yóò lè jẹ́ kílẹ̀ wa Nàìjíríà tiẹ̀ tún wá gbójú kúrò lára epo rọ̀bì tá a gbójúlé àti pé owó túùlù ní ọ̀rọ̀ àmọ́ wọlé sápò ìjọba ẹ wo ìròyìn pọ̀ mbẹ́ lójú ìwé kẹfà ìwé ìròyìn ti Nigeria Tribune ọwọ́ ọ̀sàlẹ̀ rẹ̀ náà pé ọ̀rọ̀ kan tó ti ń jà rìnrìn pé àwọn tí wọ́n jẹ́ bíi NLC ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà àti akẹgbẹ́ wọn United Labour Congress pé wọ́n bá ìjọba fa wàhálà lórí owó tí wọ́n fi lé owó epo níjó ní tí gbogbo abẹ́rẹ́ sí ní pariwo lé lórí pé a ṣì wà lórí COVID-19 ọ̀pọ̀lọpọ̀ wà nílé ẹ tún fowó lé owó epo pẹntiró wọ́n ní àwọn kan ti wá sọ̀rọ̀ tó jẹ́ bí alágbàtà epo lábẹ́ àbúradà ẹgbẹ́ kan tó pè ní Petroleum Product Retail Outlet Owners Association of Nigeria Petran wọ́n ní àná tọ́sí ní pé àwọn ń tà wọn àwọn ò sọ pé àwọn ò yànṣẹ́lódì wọ́n ní bí NLC ṣe ń pé káwọn yanṣẹ́lódì ni kíjọba lè bá a tètè mọ̀ tó rọ́dà pé èdè kan tíjọba gbọ́nù wọ́n ní àwọn Petran yìí ló pè pé ẹ wo ẹ mọ̀jà yanṣẹ́lódì ohun tá a ṣe rèé ẹjá fegun òtòlò tó ni ẹjá pé àwọn tó wà lẹ́ka ètò epo rọ̀bì ilẹ̀ wa Nàìjíríà ẹjá pé àwọn tó wà ní PPPRA kí wọ́n ó jókòó NNPC kí wọ́n ó jókòó DPR káwọn náà ó jókòó mínísítà tó ń rí sí ilé ọ̀rọ̀ epo rọ̀bì ó ní kóníkálukú sì wá ojútùú sí ọ̀rọ̀ epo rọ̀bì ilẹ̀ wa Nàìjíríà tó wọ́n rò ní fímọ́ gbẹ́nu òkè látún gbẹ́nu òkè lósì jáwálẹ̀ lónìí jáwálẹ̀ lọ́la wọ́n ní ń tó rọ̀ mọ́ epo rọ̀bì lábẹ́lé ńlẹ̀ wa Nàìjíríà ẹ wo ìyẹ́lẹ̀ lómi ń wò
kò rẹ́yẹ rí òun lọ̀rọ̀ ohun tó sì wà lábẹ́lẹ̀ yìí ló yẹ kí àwọn ṣiṣẹ́ lórí láti rí i pé bẹ́ẹ̀pọ̀ bá tiẹ̀ lókè àwọn ọmọ èrè díẹ̀ tí ó fi lọ sókè bẹ́ẹ̀pọ̀ bá sì wálẹ̀ àwọn ọmọ èrè díẹ̀ tí ó fi wálẹ̀ wọ́n ní àmọ́ kágbépo lọ sókè lónìí ká tún já wálẹ̀ lọ́la kò í ṣe ohun tó bójúmu ẹ wo ìbẹ̀ lójú ìwé kẹfà ìwé ìròyìn ti Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí. ká tó lọ sí ojú ọjà ẹ kọ́kọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí ní pápápá lábala ètò ọrọ̀ ajé ni àkọ́kọ́ rẹ̀ wọ́n ní àwọn onímọ̀ jìmí nípa ti ọ̀rọ̀ ìfowópamọ́ àti ètò ìṣúná owó wọ́n ti mú àbá kan wá o wọ́n ní ṣẹ́rí ọ̀rọ̀ coronavirus tó wà lóde kì í ṣe kúrẹ́ o ó sì ti ba ètò ọrọ̀ ajé ó ti bà á jẹ́ kọjá àyè àfikọ́lọ́run dákun kó bá a tún ṣe ẹni tó ti fi ìgbà kan àná rí jẹ́ ààrẹ fún àwọn ìgbìmọ̀ kan tóun náà rí sí ọ̀rọ̀ ti àwọn aṣèṣirò owó ńlẹ̀ Nàìjíríà ọ̀mọ̀wé Sam Nsekwe ó ní àbálọbábọ̀ náà ni pé bí wọ́n ṣe máa ń yá àwọn èèyàn lówó ní ilé ìfowópamọ́ láti ìdá 13.5 tó wà tẹ́lẹ̀ ẹja wá sílẹ̀ ńbẹ̀ wọ́n gbéjà lọ sí ìdá 12.5 ìpè tó ìdá 12.5 yọ̀ọ́dà báwọn ẹ̀tànsìkò ẹ̀ sí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà láti 13.5% sí 12.5% ìpè kí ìdẹ̀rùn lè dé báwọn èèyàn ìpè owó tí wọ́n bá yá náà tí wọ́n fi ṣòwò ìbáyé kòróyìn náà ni wọ́n ta gbogbo àná láti rí bí ohun gbogbo ṣe lọ ó wá kúrò níbẹ̀ ó di ọwọ́ òkè ìmí tó tún wà lọ́wọ́ òkè ni wọ́n ní àgbọ́kànlé tí kì í panilébi lórílẹ̀‐èdè Nàìjíríà ohun tó ti ń pa wá báyìí ó ti fẹ́ ju ibi lọ tẹ́lẹ̀ nígbà tí ọdún yìí tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó ń gbogbo ń bọ̀ ní rọ̀ṣọ̀m àsùnwọ̀n tí a ní àṣẹ́lẹ̀ rẹ̀ nílẹ̀ òkèrè foreign reserves tá a ní wọ́n ṣa gbogbo nǹkan tó wà ń bẹ̀ jọ wọ́n ní owó tó ń bẹ̀ ń bẹ̀ ó sì jẹ́ ọ̀tàlénírínwó mílíọ̀nù dọ́là ó dín díẹ̀ $454.05 million ńlá ní àfi fẹ̀rẹ̀ tí ó di oṣù kínní ọjọ́ kínní oṣù kínní ọdún tá a wà ń bẹ̀ yìí ń ló bá ṣẹ́ dànù láti $454.05 million ló bá já wá sí $36.57 billion wọ́n ní lọ́wọ́ tá a wà yìí nǹkan ti tún ṣe orílẹ̀-èdè wa Nàìjíríà owó ti tún fẹ́ gẹ̀yìn wá sí ilẹ̀ lásìkò tá a wà yìí láti $36.57 billion ó ti lọ sí $36.12 billion ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù keje ọdún tá a wà yìí níbi ọ̀rọ̀ owó dé dúró nù ni o lábala tibẹ̀ yùn ẹ wá gbọ́ kókó eléyìí náà ìròyìn ìrọ̀lẹ́ ayé ni ẹ̀kúnrẹ́rẹ́ ó ń bọ̀ ọmọbìnrin kan màmá ní ó ní òun lọ darapọ̀ máwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tóun sì darapọ̀ mọ́ ọkùnrin 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ìlógun òun bíi kẹ̀kẹ́ ológere. tó jó wa lójú ń rí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ẹja máa lọ sí ojú ọjà. Ọlọ́run ṣàánú o. iṣẹ́ àmọ̀tẹ́kùn ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì láàrin ọ̀sẹ̀ kan 2,500. wọn ò tí ì tú lẹ́tà tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fowó kọ́lẹ̀ wọn ò tí ì tú lẹ́tà tìpínlẹ̀ Ọ̀yọ́ ó sì kọ̀sẹ̀ méjì. wọn ò tí ì tú lẹ́tà tìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ ń bọ̀ èmi náà wà mẹ́. Ajaabale. bá a bá lówó bá a kọ́lé owó olówó ni bá a lọ́lá bá a kọ́lé ọlọ́ọ̀lọ́lá ni ilé là á kọ́ tọ́mọ jogún ti fi ṣàdúrà fún baba àmọ́ sá ilẹ̀ là á rà ká tó kọ́lé o àròyé ò kájọ Revolution Plus Property tún ti kọ́lé wọ̀lú Ìbàdàn kí ni so. tó bá fẹ́ ralẹ̀. Revolution Plus Property ra plot 5 ilẹ̀ ní Best Center Estate tó wà ní Alábàtà nílùú Ìbàdàn kó gba plot kan sí lọ́fẹ̀ẹ́ ilẹ̀ wọn tún wà ní Victoria Court and Garden Òkè Olódó off Ìwó Road nílùú Ìbàdàn Richmond Court and Garden Òkè Mẹ́kù ní Ẹlẹ́bù nílùú Ìbàdàn Kẹ́lẹ́ Court and Garden ní Ìdó ó wà níwájú Ìdó local government secretariat lójú ọ̀nà ológun ẹ̀rú ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn bẹ́ẹ̀ bá ra plot ilẹ̀ 5 tí a tà ní 600,000 naira per plot ní Best Center Estate tó wà ní Alábàtà Mọ́níyà ẹgbẹ́ ọkọ̀ sí lọ́fẹ̀ẹ́ massive discount tún wà fún gbogbo ilẹ̀ wa tó wà nílùú Ìbàdàn fún iye tí a ta àwọn ilẹ̀ wa yòókù ẹ pè lórí 08053424485 tàbí 08053424486 ẹ sì lè pe 08053424489 Revolution Plus Property ilé ìrọ̀rùn lówó dákọ̀mù. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń béèrè fún àjọṣepọ̀ tó ń ti gbọ́ra ẹni yé fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ káyé lè bá a dùn gbé fún gbogbo wa nípa rírọ gbogbo oníṣẹ́ ọwọ́ olókoòwò kéékèèké oníṣọ́ọ̀bù tajà fọkànáìzà bábà taṣerun lọ́ṣọ̀ọ́ minimart
mẹkáníìkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti sanwó ìdákọ̀mọ́ sínú àpò òṣùwọ̀n ìjọba tó tọ̀nà lábẹ́ òfin bí owó orí ìlérò èrè ìdókòwò ọlọ́dọọdún ìyẹn presumptive tax owó ibùdó ìdókòwò business premises àtowó ìdàgbàsókè environmental development levy ẹ mọ̀ rí àwọn aṣojú ìjọba káàkiri agbègbè pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìléwọ́ lọ́dọ̀ yín kì í ṣe POS àwọn aṣojú ìjọba yóò béèrè lọ́lọ́kan òjọ̀kan láti mọ ìgbéléwọ̀n yín bẹ́ẹ̀ lẹ́gbàá àtẹ̀jíṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ìgbéléwọ̀n yín láti mọ iye tẹ́sán láàrin ẹgbẹ̀rún 2 sí ẹgbẹ̀rún 11 náírà ẹ sì lè san owó náà fún àwọn aṣojú ìjọba tó wá sọ́dọ̀ yín ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ̀ wá láti rí dájú pé owó yìí jẹ́ sísan láàrin ọjọ́ 14 sí ìgbà ìtanilólobó àtẹ̀jíṣẹ́ kú fọmọnìyàn ṣe ni ó tẹ̀lé látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ wá gbọ́ o ìjìyà ń bẹ lábẹ́ òfin fẹ́ni yòówù tó bá kọtí ikún láti sanwó yìí láàrin ọjọ́ 14 tàbí dí aṣojú ìjọba lọ́wọ́ ní gbogbo agbègbè ẹ lè pe 080-231-41123 Ọ̀yọ́ State Internal Revenue Service ló ń kéde. Crime alert, àdé crime alert. Àbò ti di rọrùn tó bá ti bá wọn lówó kan. Àbò ti di rọrùn tó bá ti bá wọn lówó kan. Àbò lórí ilé rẹ̀ pẹ̀lú ẹbí rẹ̀ o. Àbò lórí dúkìá rẹ̀ pẹ̀lú ilé iṣẹ́ o. Ṣùgbọ́n think of security, think of crime alert. Ṣùgbọ́n crime alert. Crime alert. Àbò ti di rọrùn tó bá ti bá wọn lówó kan. Àbò ti di rọrùn tó bá ti bá wọn lówó kan. Fọ́nláyé kíkún láti darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ Crime Alert. Orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ pè wọ́n sí tààràtà 080-352-96002 lẹ́ẹ̀kan sí 080-352-96002 Crime Alert. Ètò ààbò ṣe pàtàkì ó ṣe kókó. Arábìnrin. Ẹ ǹlẹ́ sà, kí lẹ fẹ́ rà? Ṣé o sí o? Ṣé ìwọ jẹ́ oníròbìnrin níjọ́ kan ti pẹ́? Tàbọ̀ jẹ́ obìnrin tí kò mọ ọ̀nà àbáyọ tí gbogbo nǹkan sì ti dojúrú mọ́ ọ lọ. Gbogbo ìgbà ló máa ń ríra rẹ bí aláìmọ̀ọ́sì, o sì ti pàdánù ìrètí lọ́pọ̀. Àsìkò ti tó fún ọ láti tún ìtàn ayé rẹ kọ sí dáadáa. Ìpele aláàdọ́ta ilé ẹ̀kọ́ ìrere àwọn obìnrin ó bẹ̀rẹ̀ láìpẹ́. Níbẹ̀ ló ti á mọ̀ pọ̀ lọ́jọ́ iwájú tó dáa. Ẹ̀kọ́ nípa ìgbé ayé tó létò, bó ṣe mọ irúfẹ́ èyí gan tó jẹ́. Bá a ti ń kojú àwọn ìṣòro tó lé lé ọkọ, bá a ti ń kọ́mọ tọ́mọ lọ́nà tó dáa gbà. Bá a ti ń ṣalákòóso kàrà ẹni láì fààyè gba ìrònú àbàdì. Ìwọ ọkọ tíyàwó rẹ ò jẹ́ kó bóun lájọṣepọ̀. Jẹ́ o darapọ̀ mọ́ ìpele ẹ̀kọ́ tọ̀tẹ̀ yìí. Ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì ó wà lórí bá a ti gbádùn ìbálòpọ̀ láàrin lọ́kọláya. Darapọ̀ mọ́ Olúfúnkẹ́ Adétúbẹ̀rù olóòtú ètò Zimata lọ́jọ́ Sátidé ọjọ́ kìíní oṣù kẹjọ láti tọ́ sọ́nà bó ti lè darapọ̀ mọ́ ìpele aláàdọ́ta ilé ẹ̀kọ́ ìrere àwọn obìnrin. Aago 12 ọ̀sán lè tó bẹ̀rẹ̀ o. Fún àlàyé ìwọ pè tàbí tẹ àtẹ̀jíṣẹ́ sórí WhatsApp nọ́mbà yìí 08023242389 tàbí 0902-010-1080. Ètò ń bẹ́ẹ̀lẹ̀ láti rí pé kò sáyè ìfarakínra o. A ó sì wo tẹ́ḿpílẹ̀sì oníkálukú. Ìbòmú ọ̀fẹ́ ń bẹ fún gbogbo ẹni tó bá wá bẹ̀. Ilé ẹ̀kọ́ ìrere àwọn obìnrin fún ìgbélé ayé gbádùn gbogbo obìnrin lápapọ̀. Nínú gbogbo ẹ̀yà ara ìdá pàtàkì lójú jẹ́ èyí ló mú àjọ Serich Peer Eye Care Foundation máa pé gbogbo ẹ̀yin tó bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú láti darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí àjọ Serich Peer Eye Care Foundation gbé kalẹ̀ fún gbogbo olùgbé ìlú Ìbàdàn àti gbogbo agbègbè rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú ẹ darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú 500 naira péré owó káàdì reading glasses wà nílẹ̀ rẹpẹtẹ fún gbogbo àwọn tó bá nílò rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ tún ní àyẹ̀wò fún gbogbo ẹni tó bá kópa nínú ètò àyẹ̀wò ojú yìí. A ti ṣe ètò àti ìlànà fún ìtakété sí ara ẹni tí a mọ̀ sí social distancing fún gbogbo olùkópa. Ẹ máa bọ̀ ní Skyline Hospital lẹ́yìn ilé ìtajà fóònù slot Àbáyọ̀mí street lágbègbè Ìwó road Nìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 0905-444-8444 0905-444-8444. Olùkéde Mr. Martins fún iléeṣẹ́ Serich Peer Eye Care Foundation. Ojú wa kò ní relé wa o. Ìgbésẹ̀ làmí ẹ̀. Iléyá promo. Iléyá promo. Rọ̀mọ̀dánà kọjá. Iléyá promo. Ṣeré rẹ̀ lásìkò COVID-19. Iléyá promo rẹ̀. Àgbọ̀n ní ẹwàrà lẹ̀. Àgbọ̀n ní kẹwàrà lẹ̀. Deposit 50,000. Ẹ̀rẹ́kì àpò rẹ̀ sí kan. Deposit 100,000. Odidi àpò rẹ̀ sí kan. Deposit 200,000. Àgbọ̀nlá kan ló máa gbà. Ó lọ ó ti ń lọ. Yàrá tètè kan sí wa. Kò lẹ́gbẹ́ ayálégbé. Deposit 500,000. Àgbọ̀nlá méjì ló máa gbà. Deposit 1 million naira. Àgbọ̀nlá méjì ló máa gbà. Pẹ̀lú àpò rẹ̀ sí kan. Àti wọ́n kà lọ́rọ́. Deposit 1.5 million. Àgbọ̀nlá mẹ́ta ló máa gbà. 30% discount. Lórí plot ilẹ̀ kan. 50% discount. Lórí app lot of land. 40% discount. Ó bá san gbogbo owó lẹ́ẹ̀kan. Ilé ìdábùrẹ́ta. Ìkòròdú sì máa wá.
Ṣàgámù. Abẹ́òkúta Ìbàdàn. Àbújá Nasarawa. Èkó sì ti fẹ́ níbẹ̀. Ajaabale. alága fún sọ ìjọba àbílẹ̀ Àtìbà tó kalẹ̀ sí Ọ̀fà Mẹ́ta nílùú Ọ̀yọ́ Honorable Ibrahim Akínkúnmi ó ti gba gbogbo àgbẹ̀ nímọ̀ràn eléyìí tí wọ́n jàǹfààní ọ̀gbìn igi ẹ̀gẹ́ tí wọ́n pín fún wọn lọ́fẹ̀ẹ́ láti ṣàmúlò rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. ọ̀gbìn igi ẹ̀gẹ́ ọ̀hún ni wọ́n pe irúfẹ́ ẹ̀yà rẹ̀ ní TSS 419. Honorable Ibrahim Akínkúnmi ó fọ̀rọ̀ ọ̀hún léde ní gbàgede sekitẹ́ríàtì ìjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́ lásìkò tí ètò ọ̀hún tó ń lọ lọ́wọ́ láàrin ogunlọ́gọ̀ àwọn àgbẹ̀. Honorable Ibrahim Akínkúnmi ó ṣàpèjúwe irúfẹ́ ẹ̀yà gẹ̀gẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí táwọn àgbẹ̀ tí wọ́n lè kórè rẹ̀ láàrin oṣù 7 sí 8 péré, eléyìí tí yóò sì tún jẹ́ kí ọrọ̀ ajé kó tún rú gọ́gọ́ sí ju tàtẹ̀yìnwá lọ láìsí wàhálà kankan bí tí olè kọ́mọ. àwọn àgbẹ̀ bíi 700 níye 700 ni wọ́n jàǹfààní ọ̀gbìn gẹ̀gẹ́ lóṣù 7 sí 8 ọ̀hún pẹ̀lú àfikún oògùn apakòkòrò. gbogbo nǹkan wọ̀nyí yóò tún lè jẹ́ ìrónilágbára pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́ yíká ìjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́. lẹ́yìn náà Honorable Ibrahim Akínkúnmi ó tún gba àwọn àgbẹ̀ nímọ̀ràn láti tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn àtàgbègbè tílẹ̀ oko wọn wà kí wọ́n tún lè bá jàǹfààní nínú ètò míì bíi iṣẹ́ ṣíṣe nínú oko wọn lọ́fẹ̀ẹ́ éka ilẹ̀ kan fáwọn àgbẹ̀ kọ̀ọ̀kan. ìgbésẹ̀ ọ̀hún yóò sì káàkiri láàrin àwọn àgbẹ̀ bíi 300. bákan náà ẹni tí í ṣe alámòjútó ètò ọ̀gbìn supervisor for agriculture níjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́ Honorable Lasisi Afeez Ajibola ó mú wá sínú ìrántí wípé láìpẹ́ sẹ́yìn ó ní àwọn àgbẹ̀ níjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́ ni wọ́n tẹ́wọ́ gba àwọn erin àgbàdo tíjọba ti pèsè pẹ̀lú oògùn apakòkòrò. àwọn àgbẹ̀ sì tẹ́wọ́ gbà nígbà náà. àmọ́ ṣá o nínú àdéhùn Honorable Ibrahim Akínkúnmi ó ti wá sí ìmúṣẹ lásìkò tá a wà yìí. níbi ètò ọ̀hún ẹni tí í ṣe baálé àgbẹ̀ níjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́ olóyè Lukman Ọ̀pádọ̀tun Alágogo ó dúpẹ́ lọ́wọ́ alága fún gbogbo akitiyan rẹ̀ láti rí wípé gbogbo èèyàn tí wọ́n wà ní gbèríko wọ́n wà nínú ìrọ̀rùn pẹ̀lú àlàáfíà. ó tún tọ́ka sí bọ́ọ̀ eléyìí tí alága ṣàgbékalẹ̀ rẹ̀ sí Ìjáwáyà Òkèdòyìn àti Ajírọ́ba Àgbákin village. gbogbo nǹkan wọ̀nyí ó dúró fún àpẹẹrẹ rere látọwọ́ alága. wọ́n wá ń gba aládùúrà wípé kọ́lọ́run ọba nínú àánú rẹ̀ kó túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún Honorable Ibrahim Akínkúnmi àti gbogbo ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀. alága ẹgbẹ́ òṣèlú PDP níjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́ Sọfíọ̀ Muideen ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé nínú èròǹgbà rere tíjọba ní lọ́kàn láti múgbé ayé rọrùn fún gbogbo èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́. lára àwọn èèyàn pàtàkì tí wọ́n péjú pésẹ̀ síbi ètò ọ̀hún láti rí àwọn ìgbìmọ̀ afúnṣọ́ ètò ìṣàkóso níjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́ àti Honourable Chief Azeez Rasak Ademola Super for Health àti Honourable Sodiq Waheed Adekunle Super for Education, Honourable Adeniran Yisa Adetunji Super for Works. bákan náà Honourable arábìnrin Limata Ayangbile Super for Youth Sport and Women Affairs. gbogbo wọn ni wọ́n wà ń kalẹ̀. àwọn èèyàn pàtàkì mìíràn tún ni Alhaji Sulaiman Kayode Ọláyíwọlá àti Alhaja Ọládìméjì Dauda Mujidat, ọ̀gbẹ́ni Ògúnyẹjọ́ Hakeem, Alhaja Nike Anyakojo, Engineer Nurudeen Aziz, Alhaja Hamzat Kafilat Adéfúnkẹ́ àti gbogbo aṣojú àwọn ọ̀dọ́ àtàwọn aṣojú agbègbè kọ̀ọ̀kan ni wọ́n péjú pésẹ̀ síbi ètò ọ̀hún. ọ̀gbẹ́ni Báyọ̀ Ògúnwálé agbẹnusọ fétò ìròyìn àti kéde sétígbọ̀ aráàlú níjọba àbílẹ̀ Àtìbà nílùú Ọ̀yọ́ tó kalẹ̀ sí Ọ̀fà Mẹ́ta òun ló fàtẹ̀jáde yìí síta. Words on Marble about reproductive and maternal health, sponsored by the Nigerian Urban Reproductive Health Initiative and the Get It Together campaign. Mothers are now beginning to take their health seriously as they see the need to survive and be able to raise their children properly. They are also able to find out more purpose to their life than just living to have babies. Nowadays, you find out that one purse cannot look after a family, no matter how small. And even the cost of living is rising as well. We have gotten to a point whereby you need both the husband and the wife to earn some form of income, no matter how little. Now you find out that the woman wants to be self-actualizing and not only earn a living, but make a form of impact by being career-oriented. Dr. Shola Odujiri, medical practitioner and public health specialist. Words on Marble by Nuritu and the Get It Together campaign. Ajaabale.
ilé epo Total Grace Oil and Gas tó wà káàkiri nílùú Ìbàdàn wọ́n ń ké sí gbogbo oníbàárà pátápátá pàápàá jùlọ àwọn onímọ́tò ọlọ́kadà onímárúwá àtàwọn aráàlú láti wá bá wọn dòwò pọ̀ ní gbogbo ẹ̀ka ilé ìtajà ilé epo Total Grace Oil and Gas tó wà nílùú Ìbàdàn nínú ilé ìta àti rí Total Grace Oil and Gas tó wà ní kìlómítà 3 gbọ́pàá ológun ẹrú nílùú Ìbàdàn àti nọ́mbà 126 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way ládojúkọ Mama Gold Building ọjà Òkè Àdó nílùú Ìbàdàn. Bákan náà ilé epo Total Grace Oil and Gas ó tún wà ní 57/74 ìsọpákó oríta pẹ̀rìn nílùú Ìbàdàn àti NEPA office bus stop Ọlọ́run ṣògo Ìwó Road Expressway Ìbàdàn. Tó bá di ọ̀la ọjọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 18 oṣù keje ọdún 2020 tá a wà yìí bẹ̀rẹ̀ ní dédé aago 11 òwúrọ̀ gẹ́rẹ́gẹ́ gbogbo ẹ̀ka ilé epo Total Grace Oil and Gas yóò di ṣíṣí lẹ́kùnrẹ́rẹ́. Fún ìdí èyí oníbàárà ogún níye tó bá kọ́kọ́ kàn sí ilé epo Total Grace Oil and Gas lọ́jọ́ sátidé ọ̀la yóò gba epo 10 litre lọ́fẹ̀ẹ́ àtàwọn ẹ̀bùn míì lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà gbogbo ọjà tó wà ńlẹ̀ nílé epo Total Grace Oil and Gas káàkiri ni wọ́n gbé kalẹ̀ lẹ́dínwó bíi petrol price, diesel price àti kerosene. Àwọn ọjà yòókù tó wà ńlẹ̀ fún títà náà òun náà gbogbo ẹ̀ ló wà ní ẹ̀dínwó. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08150823193 08150823193. Ajaabale. ẹ káàbọ̀ padà látọjú ọjà yìí òbí kí ló dé tó fi mí rẹ̀. mo fẹ́ ka ìròyìn àbí. ó yá ká kò sí wàhálà. torí ìròyìn àwọn àmọ̀tẹ́kùn ni mo fẹ́ kà kó tó di pa lọ sójú. ìjẹ́ dùn ọ́ ó yẹ kó jẹ́rìí. ṣé ẹ fi dùn mí ṣé mi ọmọ òwúrọ̀ ni. ojú ìwé 24 ìwé ìròyìn Nàìjíríà Tribune ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àmọ̀tẹ́kùn. àwọn tí wọ́n fẹ́ jẹ́ akọni. wọ́n ní láàrin bí ọ̀sẹ̀ kan tí wọ́n ṣí ojú òpó lẹ̀ lórí ẹ̀rọ ayélujára ní ìpínlẹ̀ Èkìtì pé ẹni bá fẹ́ jẹ́ akọni nínú àmọ̀tẹ́kùn pé tìpínlẹ̀ Èkìtì kó bẹ̀rẹ̀ sí ní fowókọ́lẹ̀ òjìléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rin wọ́n ti fowókọ́lẹ̀ 740 wọ́n ní kò dín ní òjìléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rin tó sá fowókọ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ akọni fún ẹ̀ka ti ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún tá a mọ̀ sí àmọ̀tẹ́kùn láàrin ọ̀sẹ̀ kan. Èyí ni wọ́n ní ẹni tó jẹ́ bíi adarí fún àmọ̀tẹ́kùn tìpínlẹ̀ Èkìtì Brigadier General Joel Kọmọláfẹ́ ó ṣàfihàn rẹ̀ síta. Nigeria Tribune nígbà táwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n ní látìgbà tí wọ́n ti sáré sílẹ̀ lójú ẹ̀rọ ayélujára ó la òbítíbitì àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní wá wọ́n á béèrè pé ó ṣe jẹ́ pé orí ẹ̀rọ ayélujára òun lẹ ti ṣojú òpó lẹ̀ fáwọn èèyàn bàbá ní amọ̀ntà ń ṣe wọ́n ní àwọn tí ń gbọ́ fèrèfèrè pé àwọn kan ti fẹ́ fi ọ̀rọ̀ àmọ̀tẹ́kùn iṣẹ́ àmọ̀tẹ́kùn làwọn èèyàn ń jìbìtì tí wọ́n ti tẹ fọ́ọ̀mù jọ pé ìwọ máa bọ̀ kápọ̀ fẹ́ bọ́ darapọ̀ mọ́ àwọn akọni àmọ̀tẹ́kùn àwa ìlà àgbà ọ wọlé wọ́n ní ìdílé tá à ń fi sí ojú òpó ayélujára alẹ̀ pé ibẹ̀ ni wọ́n ní àwọn ò lè tọpinpin iye àwọn èèyàn tó fẹ́ ṣiṣẹ́ àwọn sì lè mú àwọn èèyàn tí àwọn fẹ́ mú ń bẹ̀ wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn orí adé náà ti bẹ̀rẹ̀ sí ní sọ pé ìdá 5 lé ní 60 kó jẹ́ àwọn ọdẹ lábẹ́lé tí ó darapọ̀ mọ́ àwọn akọni àmọ̀tẹ́kùn wọn ní àwọn náà gbà bẹ́ẹ̀ àwọn sì gbà pé àwọn tó jẹ́ orí adé yìí ni wọ́n fa àwọn èèyàn lẹ̀ tí wọ́n lè ṣòǹdùó fún wọn pé ẹni tá a fà á lẹ̀ yìí kò ní í ṣe ségesège ìbẹ̀ lójú ìwé 24 ìwé ìròyìn ti Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí. ẹ wá jẹ́ ń ta àwọn eléyìí ní kánkànkán àkọ́kọ́ rèé o àwọn tó ń dá wàhálà sílẹ̀ ní ẹkùn agbègbè àríwó orílẹ̀-èdè Nàìjíríà Boko Haram tí wọ́n ń dìtẹ̀ dá wàhálà rògbòdìyàn sílẹ̀ tọ̀tún tòsìn 602 inú wọn ni wọ́n ní àwọn ọ̀jagun mọ́ o tí wọ́n sì wáá ṣe ìbúra pé tó èmi lámọ̀rin ọmọ làkàṣègbè ìjọ tí n bá tún gbébọn tàbí dá wàhálà lẹ̀ lẹ́kùn agbègbè Niger Delta bóyá igi ata tàbí nǹkan kan kórè làwọn lórí ó wá kúrò níbẹ̀ ó bọ́ sí ìpínlẹ̀ Ondo ọ̀rọ̀ kùkù kẹ̀kẹ́ ètò òṣèlú ní ìpínlẹ̀ Ondo yìí náà ni o ẹgbẹ́ òṣèlú PDP ó ti sọ̀rọ̀ ẹni tó ti fi ìgbà kan àná rí jẹ́ igbákejì ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà Ike Ekweremadu ńlọ sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP ìpè ètò òdìbò sípò gómìnà ńpínlẹ̀ Ondo ilé àwọn ní òkú sí kóró wọn ní ẹgbẹ́ òṣèlú PDP yọ padà gbàṣàkóso bẹ̀ ìpọ́wọ́ àwọn ló wà tẹ́lẹ̀ ẹgbẹ́ òṣèlú APC náà ní ìmúrasílẹ̀ kùkù kẹ̀kẹ́ láti lè mú kí nǹkan ṣẹnure fún wọn nínú ètò òdìbò ní ìpínlẹ̀ Ondo
ìgbìmọ̀ ẹlẹ́ni 9 tí wọ́n gbé kalẹ̀ Bello iná ló ṣáájú àwọn olùdarí ìgbìmọ̀ náà ṣùgbọ́n gbà tí ó fi ààbọ̀ lélẹ̀ ó ní àwọn mòye 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti dúró wámúwámú pẹ̀lú ẹni tí í ṣe Rotimi Akeredolu tóun náà fẹ́ díje dupò Rotimi Akeredolu yìí náà ló sì wà nípò gómìnà Olúṣọlá Ìjì òun náà wà ń kalẹ̀ Odimáyọ̀ Òkúnjẹ̀mí òun náà wà ń kalẹ̀ Ọláìdé Adélámì Kékémèké Isaac Olúṣọlá Ọ̀kẹ́ àti báńbá ń lọ Ìfẹ́olúwa Oyèdélé Ọlájùmọ̀kẹ́ Anífowóṣe Awódèyí Akínọlá Adétúlà Olúbùkọ́lá Abraham Olúṣẹ́gun Nathaniel Adójútẹlẹ́gàn wọ́n ní gbogbo wọn ló ti wà níkàlẹ̀ ní ilé aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ agbẹnusọ wọn Right Honourable Adébò Ògúndòyìn wọ́n ti jókòó tòun ti àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ tó sì sọ di mímọ̀ pé gbogbo àwọn ìjọba àbílẹ̀ àti agbègbè ìdàgbàsókè gbogbo tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gbogbo rẹ̀ kórajọ papọ̀ tó jẹ́ 48 gbogbo àwọn alága ìjọba àbílẹ̀ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ní kán káàṣà àwọn olùwọlé àti 33 local government chairmen àti 35 council development area chairmen wọ́n ní dúkìá ìjọba tó wà lákàtà yín ẹ̀wù ẹlẹ́wù aṣọ aláṣọ tó ti jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá wà lákàtà kálukú wọn tó fi mọ́ sim card kí wọ́n dá padà sásùn ìjọba lẹ́rọ̀ ojú ewé 29 ìwé ìròyìn ti Daily Sun ó wà ń bẹ̀ bẹ́ẹ̀ bá gbá ìwé ìròyìn ti The Punch náà ó náà pé amọ̀ rẹ̀ síbẹ̀ lójú ewé kẹjọ ti The Punch. wọ́n fẹ́ lójú ọjà jẹ́ sáré ka ti àròtìlé kọ́lọ́njọ́ kó ṣàánú wa kí abiyamọ tó láǹfààní àti gbọ́mi kọ́ mọ́ fara gbàrúwẹ̀ lórí ọmọ tá a sì ti ń wò tá a ti ń dá fún tòló pé yọ padà ṣàṣẹyìndì lẹ́yìn èèyàn kọ́ mọ́ ṣáájú ẹni lọ. arábìnrin kan tó pè ní Dámilọ́lá Adégbóyè tí ó ń jẹ́ bíi ẹ̀gbọ́n fún Tolúlọpẹ́ Àròtìlé tó jẹ́ bíi awakọ̀ bàálù ìjagun àkọ́kọ́ rẹ̀ tójóbìnrin ní Nàìjíríà tí ó dolóògbé ń jóni ní Áfíríkà ṣèwádìí tó lágbára lórí ikú tó pa àbúrò òun Adégbóyè nígbà tó bẹ̀rẹ̀ sí bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Lọ́kọ́jà àná Thursday ló sọ ó ní ikú àbúrò òun yìí ti jẹ́ kí mọ̀lẹ́bí ó ṣe mọ̀nàmọ̀nà kí nǹkan ó pinyìn kì fáwọn ó nítorí pé ikú àìtọ́jọ́ ni oníbò lèyàn ó ṣe fi ọkọ̀ fẹ̀yìn ọkọ̀ rìn tá a mọ̀ sí reverse kó sì gbẹ̀mí èèyàn báwọn ní mọ̀lẹ́bí àwọn sì ní inú àwọn odò bẹ́ẹ̀ làwọn ò tún gbàgbọ́ pé irú ikú báwọn lọ ṣẹlẹ̀ torí pé òun lè sọ pé lọ́jọ́ tí ṣẹlẹ̀ yọ ṣẹlẹ̀ gan àbúrò òun wà pẹ̀lú òun ó ní ìdí rẹ̀ tó fi dàbẹ́ ni pé ó ń ṣòun bí ìgbà téèyàn lálàá ó ní òun àti Tolú làwọn jọ wà nù yàrá ó ní kódà ó ń sùn ó ní àmọ́ ìpè kan wá sórí fóònù rẹ̀ ó ní mo ṣe ń bá ń tọ̀hún sọ̀rọ̀ yóò ti mọ̀ pé bíi senior bíi ọ̀gá ni torí òun gbọ́ tó ṣe yes sir tí yìí ní kọ́ mọ̀ bọ̀ ní bárẹ́kè ó ní kò tiẹ̀ fẹ́ lọ ọlọ́tìkọ̀ òun yìí lòun sọ pé òun gbé òun sì já sílẹ̀ ní bárẹ́kè ó ní láàrin wákàtí kan lẹ́yìn ìgbà náà ẹ wá gbọ́ kọ́mọ pé n tó ń jálẹ̀ ní bárẹ́kè tí òun pé á padà ríra kọ́ wá di pé wọ́n ní ẹnìkan fi ẹ̀yìn ọkọ̀ rìn ó rìvásì ó sì gbẹ̀mí ẹ̀ báwọn náà nígbà tí màmá rẹ̀ ń sọ̀rọ̀ Naomi Àròtìlé màmá ní oríṣiríṣi ìrírí lòun mọ̀ tí lòun rí nígbà tí òun bí ọmọ yìí torí pé àkàndá ọmọ kan ni ẹgbẹ́ ẹlẹ́ kóòtù òjìbí tàmí sí Afẹ́nifẹ́re àwọn náà sọ̀rọ̀ wọn ni àwọn olùwádìí kan tó ń jẹ́ ọ̀jìnì tó jẹ́ pé ìwádìí irú ikú báyìí ní ń mọ̀ nípa rẹ̀ pé àwọn ló yẹ ká pèsè irú ọ̀rọ̀ yìí o kán wádìí ikú tó pa Àròtìlé ó nítorí pé àwọn ò fẹ́ gbàgbọ́ lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ń jáde òun pé bó ṣe kú náà ló yẹ kó ṣe kú nígbà táwọn ń sọ̀rọ̀ alukoro wọn ọ̀gbẹ́ni Yínká Odòmákè ó sọ lọ́jọ́ Thursday ó ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re fẹ́ kí wọ́n ṣí gbada lórí èṣù kí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ ẹ gbọ́ ẹni tó ti rí ni rí tẹ́lẹ̀ tó jẹ́ bí ọ̀rẹ́ ẹni ó ní ó sì fẹ́ dúró kó kí ni ó sì kò tún mú ikú lọ́wọ́ kí ọ̀rẹ́ èèyàn tó rí èèyàn tó ti mọ̀ èèyàn tẹ́lẹ̀ fẹ́ kí èèyàn kó sì tún mú ikú lọ́wọ́ ó ní báwọn ṣe ń kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí ọ̀hún ó ní àwọn ń sọ pé ẹni bá pa ọmọbìnrin yìí wọ́n gbọ́dọ̀ wá jáde torí pé ikú rẹ̀ ó dẹ́rù bani ó sì bani lọ́kàn jẹ́ wọ́n ń gbàdúrà pé kọ́lọ́hún tẹ̀ sí afẹ́fẹ́ rere ní ọ̀rọ̀ oríṣiríṣi ló ti jáde lórí ọ̀rọ̀ yìí àmọ́ inú gbogbo èèyàn ò dùn bẹ́ẹ̀ làwọn èèyàn mọ̀ pé ọjọ́ ń pé ejò lọ́wọ́ nú kódà Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams náà ń sọ̀rọ̀ wọ́n ní ikú Àròtìlé wọ́n ní àdánù ńlá ni o kódà wọ́n pèjọba àpapọ̀ pé ká bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí tó lágbára lórí ẹ̀ Adams náà tóun sọ ó ní ẹ̀wò ẹjẹ́ ká sọ tòótọ́ ọ̀rọ̀ fúnra wa ejò lọ́wọ́ nú ó ní àwọn sì fẹ́ mọ ntọ́pa gangan àti pé oríṣiríṣi ìbéèrè wọn ló ń jáde lórí ẹ̀ náà ọ̀dà náà ta ní wa ọkọ̀ tọ́pa Àròtìlé níbo lẹ́ńtọ́ wa ọkọ̀ níbo ló wà nísìnyí ọ̀dà náà Àròtìlé ó wá kú sójú ogun gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bàálù ojú ogun ó wá jẹ́ pé bárẹ́kè ló ti kú
ẹ gbọ́ irú ikú wo nìyẹn náà ẹgbẹ́ àwọn gómìnà àwọn náà sọ pé àdánù ńlá ló jẹ́ fún ilẹ̀ wa Nàìjíríà ikú àròtilé alága wọn tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì dókítà Káyọ̀dé Fáyẹmí inú ọ̀rọ̀ tó sọ jáde l'Àbújá ó ní àròtilé jẹ́ ọmọbìnrin tí ọjọ́ ọ̀la rẹ̀ dáa tó sì jẹ́ pé ó ti ń fira rẹ̀ jìn fúnlẹ̀ wa Nàìjíríà láti jẹ́ pé òun fẹ́ sìn kí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lè bá wà kéètò àbúlẹ̀ wa Nàìjíríà lè bá gbópọn àmọ́ ṣe ni láàánú pé nígbà tí ọ̀pẹ̀kẹ́tẹ̀ rẹ̀ fẹ́ mọ dàgbà yẹn bẹ́ẹ̀ nígbà lójú ìwé ìkarùndínlọ́gbọ̀n ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí. ẹ jẹ́ àdójọ ọjà. Ajaabale. bá a bá lówó bá a kọ́lé owó olówó ni bá a lọ́lá bá a kọ́lé ọlọ́ọ̀lọ́lá ni ilé là á kọ́tọ́ mọ́ jogún ti fi ṣàdúrà fún bàbá àmọ́ ṣá ilẹ̀ làárà ká tó kọ́lé o àròyé ò kájọ Revolution Plus Property tún ti kọ́lé wọ̀lú Ìbàdàn kí ni so. tó bá fẹ́ ralẹ̀. Revolution Plus Property ra plot márùn ilẹ̀ ní Best Center Estate tó wà ní Alábàtà nílùú Ìbàdàn kó gba plot kan sí lọ́fẹ̀ẹ́ ilẹ̀ wọn tún wà ní Victoria Court and Garden Òkè Olódó off Ìwó Road nílùú Ìbàdàn Richmond Court and Garden Òkè Mẹ́kùn ní Ẹlẹ́bù nílùú Ìbàdàn Kẹ́lẹ́ Court and Garden ní Ìdó ó wà níwájú Ìdó Local Government Secretariat lójú ọ̀nà ológun ẹ̀rú ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn bẹ́ẹ̀ bára plot ilẹ̀ márùn tí a tà ní $600,000 plot ní Best Center Estate tó wà ní Alábàtà Mọ́níyà ẹgbẹ́ ọkọ̀ sí lọ́fẹ̀ẹ́ massive discount tó wà fún gbogbo ilé wa tó wà nílùú Ìbàdàn fún iye tí a ta àwọn ilé wa yòókù ẹ pè lórí 08053424485 tàbí 08053424486 ẹ sì lè pe 08053424489 Revolution Plus Property ilé ìrọ̀rùn lówó dákọ̀mù. Irresistible, nutritious. Explore live radio and listen to podcasts on demand with the Zeno radio app. Music, comedy, sports, talk, religion, and much more for free. Discover the content you love and listen whenever you like on the Zeno radio app. Available in the Google Play and App Store. I love my extraordinary Indomie. Stop the gems when they knock your door. Tell them bye-bye so you know they do. You know say gems they bring sickness and Jesus come power. So clean your house with hypo. Don't handle tabletops and floors. You know they cause a toll at all. Protect your family. Go Hypo. Clean germs and dirty come out from your house with Hypo Bleach. Buy Hypo Bleach, now disinfectant for your household cleaning for only 25 naira per sachet. Wipe off germs with Hypo. Arábìnrin, dákun fún mi ní power oil tó wà nínú àpò pélébé kan. Oníbàárà mi, eléyìí má tóbi gan-an. Ìyẹn ni pé o ti gbọ́ nípa power oil inú àpò pélébé tí a ti fi ìpín mẹ́wàá òróró kún. Àfikún ìpín mẹ́wàá yìí má tóbi gan ni o. Bẹ́ẹ̀ni o, èyí ni power oil tuntun inú àpò pélébé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tí ó fi ìpín mẹ́wàá ju ti tẹ́lẹ̀ lọ. Èmi náà fẹ́ràn power oil ìjára tuntun yìí o. Kí wọ́n náà yá lọ mú power oil tí inú àpò pélébé tuntun tí a ti fi ìpín ìdá mẹ́wàá òróró kún ní ọ̀dọ̀ èyíkéyìí ohun tajà tí ó súnmọ́ ọ jùlọ fún $100 péré. Ajaabale. ẹ káàbọ̀ padà látọjú ọjà EOB mo fẹ́ gbé bàálù yóò gbé mi láti ilẹ̀ Ìbàdàn lọ sí ilẹ̀ Ẹ̀gbá tí n bá kó nílẹ̀ Ẹ̀gbá màá wá fi àbọ̀ sí Èkìtì. ó pé ojú kọ́ mọ́ dájọ́ lọ. bàjẹ́ ó tún náà. ọ̀rọ̀ rẹ̀ o àwa gangan ni wọn ò bá máa pè ní olóríire ẹ̀yin gangan làbá máa pè ní aláyọ̀. torí àdúrà wọn gbà lórí wa. àdúrà yín gbà lórí wa nù. kátà bẹ̀rẹ̀ rí bí àná yìí. Ọlọ́run mọ̀ sí wọn. lédè ẹlẹ́kùnjẹkùn kọ̀lá ńtẹ́nà. o íńtánẹ́ẹ̀tì ó wá sí lókà. wọn gbọ́ lẹ́kọ̀ọ́ wọn gbọ́ ní challenge. Ọlọ́run ti foyín ó ti fadò sí àfi bí orin SSP ọjọ́ sí. ó gbòògo kó jẹ́ tọ́lọ́hùn Fresh FM ó ti tún bímọ tuntun ọmọ ńlá sì ní pẹ̀lú. bẹ́ẹ̀ ṣe ń gbọ́ fèrèfèrè rẹ̀ tẹ́lẹ̀ ẹ jẹ́ á fi ìdí rẹ̀ múlẹ̀ ẹ wá bẹ̀rẹ̀ sí í fọn rere anointing rẹ̀ àti iṣẹ́ evangelism àbí ìrere ẹ bẹ̀rẹ̀ sí í gbé ká gbogbo ayé o pé Fresh FM Ìbàdàn tó ṣe bẹ́ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́jọ́ kìíní àná tílẹ̀ Ìbàdàn gbé àtàwọn èèyàn rere ìpínlẹ̀ Ọ̀yọ́ àtilẹ̀ Nàìjíríà àtàgbáyé lápapọ̀ ó bílẹ̀ Ẹ̀gbá ìyìn ṣètàn mọ́
lọ́wọ́ tá a wà yìí ó ti tún bí omi àkọ́tún sí ní 107.9 ní Ẹ̀gbá. ẹ sì bẹ́ẹ̀ ni 106.9 ní Èkìtì ẹ sì mọ̀ ìràwọ̀ ọ̀tán ó tún ohun tí àgbàlagbà pélé lórí bá a bá bímọ lẹ̀ lóòjọ́ ọmọ àjẹnàkú kì í yàrá o tájẹnàkú bá bímọ rẹ̀ lẹ̀ lóòjọ́ parí ẹ̀kẹ́ yóò jó didi ehoro lọ yóò ju ti ehoro lọ. láyé ńlá báṣọ aró lára gbé tá mọbi títí ń dá tiẹ̀ láró láyé ńlá bàtà lòkòkò sẹ́ni ó mọbi títí ń kun tiẹ̀ lóṣùn lèkélèké dé tẹ̀ òun tẹ̀ gbọ̀n òwò ẹyẹ fi mo dákú ṣeré ikú yàtọ̀ fún oorun kò níyàn bá a bá ní àdálẹ̀ ká tún ṣàbẹ́lẹ́pọ̀ bá bọ́ lọ́sọ̀ dọ́rú ẹ̀wọ̀ ẹnìkan ké wọlé jẹ́ kó mbẹ́ iobi. oníyanjú àtẹlẹ́pọ̀. ọ̀nà jì síra wọn Èkìtì mọ́ wà báyìí. mọ́ ọdún ọ̀rọ̀ rèé o ìgbóhùnsáfẹ́fẹ́ àyẹ̀wò tó gàgàrà ti bẹ̀rẹ̀ lẹ́kìtì akọ̀wé àjọ tó ń rí sí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ ọ̀mọ̀wé ìgòmọ̀ ọ̀nàjà nígbà tó buwọ́lù gbọ̀n yí pé ẹ wá ẹ má jà danra wa láàmú ṣé irinṣẹ́ ìgbàlódé tó bá gbàmú la fẹ́ sọ ni àbí ibi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ tá a ti rí àwọn ọṣẹ́ rere tí wọ́n ti kó ipa rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nípínlẹ̀ Ògùn lẹ́kùnlẹ̀ kóòtù òjire lórílẹ̀‐èdè Nàìjíríà arìnrìnàjò lọ sílẹ̀ òkèrè àtúnbá ọwọ́ wọn níbẹ̀ káàkiri ẹ má jà dára wa láàmú mọ́ iléeṣẹ́ Fresh FM ẹ̀jẹ̀ kó máa tẹ̀síwájú lódì gbéra èdè Èkìtì bá jáde lẹ́nu màmá àti orin ó mà ṣe o láyé ká lè jẹ́ ohun mi mú bó ṣe ń tẹ̀síwájú wọ́n ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ lákọ̀tún lórí ìdánrawò ìgbóhùnsáfẹ́fẹ́ látìgbà tí ìbuwọ́lù ti dé lọ́jọ́ 14 oṣù keje ọdún tá a wà ń bẹ̀ yìí wọ́n ní Fresh FM Ìbàdàn 105.9 FM Fresh FM Abẹ́òkúta 107.9 FM Fresh FM Adó Èkìtì 106.9 Ọlọ́run ti fadùn fóyin sí i gẹ́gẹ́ bí ọmọ tuntun èyí tí ọ̀gá wa ọ̀mọ̀wé Yínká Ayéfẹ́lẹ́ MON tọ́lọ́hún ṣètú gbé kalẹ̀ sọ́wọ́ bàbá ìdùnnú ṣubú láyọ̀ wípé mẹ́ta ni bàbá ń ṣètò oore yẹn ò stop ńbẹ̀ ó sì ń tẹ̀ síwájú ẹ wo tí tv náà ẹ gbọ́ láìpẹ́ kì í ṣeré o ẹ máa jẹ́ kí n tí ì bẹ́ látọ̀dọ̀ tèmi wọ́n ní yàtọ̀ fún pé Fresh FM ó jẹ́ iléeṣẹ́ rédíò wọ́n ní bẹ́ẹ̀ bá gbé yẹ̀wò dáadáa ẹ rí i pé yàtọ̀ fún pé à ń ṣe ètò wípé ìyá síkírá náà ní àmọ́ kí yín o Fẹ́mi gbémi òkè ìyá sàláwá ní ìmọ̀ kí yín o DJ Bright gbémi òkè wọ́n ní iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti yàtọ̀ kájà fún ẹ̀tọ́ ìlú ká sì so òkodoro ọ̀rọ̀ torí pé tí wọ́n bá ti ní kálá òkodoro ọ̀rọ̀ mọ́lẹ̀ gbà á kí gbogbo òlú fi kọ́gbọ́n sányán nìkan ni ló lè pìtàn kó tó paṣọ wọ́n ní ètò kọ́nilẹ́kọ̀ọ́ bá a ṣe tún sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ìyún náà kọ́ mi sùn ohun abábò ní níyì ẹ wo àbọ̀míre kẹ́ má sọ pé ẹ̀rí kan kí ló dé tó close àwọn fistan tó wà níwájú. mo rí kó aago 10 ti lù mú sí mọ̀ pé tòmí ògùrí ẹ̀rọ àgbàgbé DJ Bright ní òun ò ní tìjú yọ wọ dànù lórí afẹ́fẹ́ nísìn. bámi wá latest Ayéfẹ́lẹ́ kó fi sí. tó akọ àwọn tí ó kàròyìn Àjààbálẹ̀ míì lẹ́tùn bá pàdé lọ́la àmọ́ aago 7 sí 8 ní tọ́lá o àdúpẹ́ lọ́wọ́ yín pé àtìlẹ́yìn lẹ́ ń ṣe fún wa àdúrà yín sì ń gbà lórí wa àwọn ọmọ yóò mọ pàdé aláàánú ẹni ìtàn Olúṣẹ́gun Bámidélé ló kọ mi Shalom. ọ̀dà kódùn kó pọ̀ pé Ọlọ́run bá nìkan ló lè fi fún ni èyí ó fi fún òní dìbàjẹ́ àlékún rẹ̀ tá à ń béèrè fún Ọlọ́run ó ṣe fún wa bí iṣẹ́ wa bá ti ṣe é fi hàn ta gbangba ẹ ṣé o ẹ kú fẹ́ o Samuel gbé sàbí mọ́ ní ìpàdé wa ó tún di wọ̀ sọ̀rọ̀ ara ilé rẹ̀ fún ọ. yà lọ yeye jamani tá a forúkọ bu èyí láṣìírí ṣá àwọ̀ rí. Ajaabale. Fresh 105.9 FM, your feel-good radio. Fun. Mr. Flavor rocks the house, making us wind our ways to some of his best music. What can follow a flavored weekend? Well, Afro DJ is taking over this Saturday. It's gonna be a big weekend. The king of Afro Juju, Shino Perez, will be on Owambe Saturday on African Magic. Are you ready to dance and forget your sorrow? Because there is no way you can be sitting when Sashino Peters is on the mic. Sashino Peters, Lonely Afro Juju, the difference is clear. Did you know Sashino Peters was the first artist to fuse Afrobeats with Juju music when he released his first album Ace in 1989? He's the Afro Juju maestro that we've come to love and dance to. His first album was an instant hit as it won him the Artist of the Year and Album of the Year awards 4 decades later. And he had 16 albums to his credit.
Sashino Peters is a legend that will be performing live on Africa Magic this Saturday. DSTV and GoTV are bringing the Shinomania experience live to your house, so get your dancing shoes ready. And let me just add that our parents grooved to Sashino Peters those years, and we will absolutely love to watch him perform. So while you're paying for your DSTV and GoTV, pay your parents' subscription too, and let this be your little gift to them this weekend. It's a weekend to remember. Turn on Friday with Pepsi featuring Tiwa Savage, Techno, and DJ Obi. Then the FA Cup semi-finals on Super Sports. Big Brother 9 Season 5 starts too this weekend. Then Shinomania experience with Shino Bidders on Africa Magic, Urban, and Family. It's indeed a big and unmissable weekend. Get ready to dance with SSP on 18th July, showing on DSTV channel 153, 154 and GoTV channel 2 from 8:30 p.m. Download my DSTV or my GoTV from your app store to manage your account, upgrade and stay connected. On one best Saturday with Sashino Peters, exclusive to Africa Magic on DSTV and GoTV. Fresh 105.9 FM, your feel-good radio. The minute you enter, you attack my vision. I sign up on top your mother, like I'm a mission. One man must see you get the same intention. I sorry no they carry last, the more I shall be position. Body open, that's why anywhere you enter, designers they from Parapa, they want chop you up. Any location, you do a designer shop. This kind that you carry is a crime. I call the police, you'll be breaking the law. Body ain't go, baby, tell me this your body ain't go. Body ain't go, baby, tell me this your body ain't go. Body ain't go, me and my boy, my factory. Body ain't go, trigger me. Oh my baby, they trigger me. This no matter where they finger me. That this no matter where they finger me. Trigger me. Yeah, say if you want to go to back, oh my baby, make you talk, no they finger me. Yeah, no they finger me. Yeah. This your one shot hot. I'm getting high, I need one more shot. If you give me bill, I'm gonna go so. If you give me bill, I'm gonna go so. Yeah, this your one shot hot. Now only you all I'm hot on so. Now only you waiting for my thoughts. If you give me bill, I'm gonna go so. Yeah, body yeah, go. Body yeah, go. Baby, tell me this your body yeah, go. Body yeah, go. Baby, tell me this your body yeah, go. Body yeah, go. Me and my boy, my factory. Body yeah, go. Straight from jail to my own to put you know how to go. She said she down with it. She said she down with it. Any of your friends need to follow. Stop boy, you the king number one with it. Sound man number one with it. Yeah, we'll be the symbol. This kind that you carry is a crime. I call the police. This is a long shot hot. I'm getting high, I need one more shot. If you give me bill, I'm gonna go so. If you give me bill, I'm gonna go so. Yeah, this is a long shot hot. Now only you all I'm hot on so. Now only you waiting for my thoughts. So if you give me bill, I'm gonna go so. Yeah, because the calamity baby kill us slowly. We are not ready for this kind of body. I say you cause the calamity baby kill us slowly. They are not ready for this kind of body. This kind of body. All right, this is the kind of banger for a Friday morning. Good morning to you from wherever you're listening to this dial. It is Fresh 105.9 FM right here in the beautiful city of Ibadan. My name is Ajaabale Olu, and that was Two-Face alongside Wizkid with Opo. And yes, I'm working very closely with DJ Bride alongside Ibukoraji. And yes, welcome to the law this morning. On this program today, I'll be joined by the chairman, Nigeria Bar Association Ibadan branch, Mr. Olayinka Abiodun Eson. Good morning, sir. So good to have you on the program. Good morning. How are you?
Yeah, I'm very well, thank you. Good morning. Okay, your mic is on now. And he's accompanied by Mr. Yusuf Rahimi, who is the secretary, and I also have Memuda Yusuf, the publicity secretary of the Nigerian Bar Association Ibadan branch. I would like to tell you that this program is actually for you. This is the law, okay, because we understand, the importance and the significance of the legal profession. That is why we have this kind of program, and also to continually educate our people about the laws of our land. So this is homecoming for you. Yes, I agree with you. All right, let's talk about the NBA very quickly. What are the roles of the Nigerian Bar Association, especially at the state levels? Well, the Nigerian Bar Association is not at the state level. We are here in Ibadan. It is Ibadan branch and not your state branch. Oh, your state branch. Okay. This is Ibadan branch. Your state, we have the Shaki branch, we have the Oyo branch, we have the Ogbomoso branch. Wherever there is a judicial division, there will be a branch of the NBA. Okay. So the judicial division, the branch of the NBA is attached to the judicial division. Not a state branch. Okay, so in like your state, how many branches do we have? We have the Ogbomoso branch. Okay. We have the Oyo branch. We have the Shaki branch, and we have the Ibadan branch. All right. Let's talk about your role as the chairman, the freshly elected, the oven fresh chairman of the NBA Ibadan branch. I'm just about 2 weeks old. Yes, less than 2 weeks actually. Yes, less than by tomorrow. I'll be 2 weeks. 2 weeks. Okay. Thank you. I'm the leader now of the bar, and we want to bring fresh things into the bar. As a leader of the bar, I have a wonderful team. This time around, I have 5 women on board with me. Okay, yes. That's a good inclusion. That's the highest we have ever had run, and we had our first vice chairman being the female in the history in 66 years of existence. Wow! So we want to hit the ground running. We are going to make sure that we take care of the welfare of our lawyers, and also make sure that it's an all-inclusive thing. We will interface with the judiciary and make sure that we bring back the hope that is seemingly lost. Okay. And as the chairman, I oversee, with the assistance of other members of the executive, the affairs of the lawyers in the Ibadan branch. All right, that's interesting. I know that corruption remains one of the biggest demons we've been struggling with as the people of this country. And yes, the judiciary obviously has a critical role to play in the fight against corruption. But oftentimes we've heard allegations, even by politicians, saying, the judiciary is not helping in the fight against corruption. Remember, President Muhammadu Buhari once said that as well. So, how are you, as a body, the NBA? I know now you have limited role as the chairman of the Ibadan branch, but what do you think the NBA needs to do to help in the equitable justice, access to justice for everyone, and for us to, curtail corruption to an extent in the country? Yes, anything that you want to curtail, you must start from the root. These judges that we all allege take money, do not pick it from the streets. Corruption is not all about receiving. Giving to is part of it. We need to talk about you. We need to talk about me. We need to talk about the politicians complaining. They are the ones that give it. Once your case is not good, don't take it to court. You don't just come and say they take money. Who gave the money? It must be the people that are giving the money. Stop giving the money. If your case is not good, don't go to court. There are other avenues. The ADR, mediation. You don't have to call, in order to kill the judiciary, you don't have to call it a bad name. When you talk about access to justice, nobody will complain that you have filed a case, at least in about the judicial division, and it's not going to court. Yes, things might be slow, and it is because of the procedure. When I say the procedure, I mean that the number of cases might be more than the available judges. And we are working on it. Just yesterday, the family court was commissioned. Yes, by the executive governor for your state. Yes, you will see that with that is a specialized court, and things are going to move faster. We are not where we were yesterday. We are moving forward.
very soon, with the promise made, I hope they will appoint more judges. But particularly about corruption, it is whatever you don't cure from the root, you won't resolve the problem. The judges don't pick it on the street. That is, if there is anything like that. It is not the lawyers that are litigants. The money, whatever incentive, comes from the litigants, which may include you. Which may include me. Yes. Okay, I doubt. COVID-19 pandemic has put new challenges before justice institutions, not just in Ibadan or your state or Nigeria alone. I think it's all over the world. And you mentioned that here it might be delayed when you were explaining, the fact that you would always find your case filed in court in your state, because you said there might not be enough judge. How are you coping with serving justice, especially now when we know that we have backlogs already and people are waiting to file their cases in court? Well, as far as Ibadan is concerned, cases are being filed. Because there will be social distancing, there will be spacing, the judiciary came up with a notice. And the notice is that the court sits on different days and you attend to cases. That has been going on. It won't be like before when you can have 25 cases on the list and all of us will sit in court. You only come in when you have a matter, and the required witness or litigant is the one that will come into court. Everything is getting slower because of the COVID-19, but we are coping. We hope to move into virtual courts, but there is this issue if it's going to comply with the Constitution. But they're working on it. They're working on it. As far as the Ibadan Judicial Division is concerned, the judges have been structured on how to sit. Some sit on different days, and they are attending to important matters now. When I say important matters, I mean time-bound matters and urgent matters. So what are the classes of matters that are not that important? Well, every matter is important. One is just more important than the other. For example, if I talk of fundamental right enforcement, we consider this as important in the sense that people cannot just be locked up and we do nothing claiming COVID. That will be given priority. There are some that are time bound, that has to happen within a particular period of time. Those ones will be given priority. But if, for example, you are fighting me over one plot of land there, nothing will take that land. It can wait. It can wait. That one can wait. All right. I've heard cases of fake lawyers, and it worries me because I read a report sometimes of a man who's been practicing in Ilorin for 10 years, was won cases up to the Supreme Court level, and he was later found to be a fake lawyer. There was a case of another man that's been practicing for 15 years before he was apprehended. And NBA has a body. What is it doing to ensure that, these fake lawyers do not bastardize this profession? That's one. Two, how would the people be able to identify fake lawyers if, they can practice for 10, 15 years, even without the body knowing? That must have been a while ago. But now, things have changed. Some of these lawyers were apprehended just February of this year. I know of one that was apprehended, yes. I agree with you. I know about that too. But that one could not have been practicing for 15 years before the arrest. Recently, we now have stamp, which you apply for every year. All your processes, by processes I mean the papers you file in court, you attach your stamp, and you cannot get stamp if you are not verified by the Nigerian Bar Association. It is not just Ibadan branch, it is done centrally. You have to apply for the stamp. You state your enrollment number, which is the number given to you on your call by the Supreme Court. Now, we are operating a membership portal. Okay. Where all members, for example, Ibadan branch, you will be able to access on the Nigerian Bar Association portal, the national body. There is find a lawyer.
anybody can go on the website, punch the name, it will bring the lawyer out. It is being fought, and I can assure you that if every lawyer in the next 1 or 2 years, every lawyer will be verified, will be on the portal of your branch and on the national, and the issue of fake lawyer, we will take it out. The legal profession, we hold ourselves, the entire country, a duty to lead by examples. It's not, people just make a lot of noise about the fake lawyers. You have fake doctors too. I'm not sure I've ever heard of a fake presenter, but I know it might exist. We in Ibadan, we have started a process of issuing ID card. Okay. So every member of Ibadan branch in not too long would hold ID card issued by the branch. Apart from that, there's a limit to which this issue of arguing cases to Supreme Court, there is a limit to which you can do before the fellow lawyer will suspect that no, this is not how we do it. We do it. This is not how we do it. Okay, I know. What are the processes for you to become a member of the Nigerian Bar Association? Once you are called to the bar, after your university education, as a lawyer, as a law graduate, okay, there's a difference. Okay, you would proceed to the Nigerian Law School and do the bar finals. People that study abroad will come back and do the part 1, then join the people that study in Nigerian University at the part 2. After you are successful at the exam, you'll be called to the bar. Okay. At that time, we can call you a lawyer. Okay, so once you graduate from the university as a law graduate, you cannot practice if you're not called to the bar. You do not pass. Okay, you mentioned that there's now the stamp that has made it difficult for people to, practice when they have not been called to bar or to the bar. But there are fake stamps, It's a bit difficult to fake. I would agree with you. There will be fake anything. I'm not too sure that it's not. You won't find a fake human being. Once there is original, that is where the word is there. But you would have to apply for the stamp after paying your practicing fee for that year. Once you apply for the stamp, it is issued centrally by the national body. And you must affix it to everything, to every document you make, the processes in court, your letters. It is difficult to get that fake lawyer because your enrollment number will be on your stamp. You must have an enrollment number. So by the time you are faking it, it is either a non-existent enrollment number or somebody else's enrollment number. I once had a lawyer who even complained about the rigor of having your stamp, who felt that there could have been an easier way around it from the body. He felt that for somebody who had been called to bar, say in the 80s, and would need to always submit his certificates, his school certificates as well, before he can get the stamp. I mean, this was a person that was complaining that he's applied since, say, 5 months ago and is yet to get it now. So, and which was why I talked about, the data, I think, before we came on here. Is it not possible for, like you said, just punch the names and you have all the document out and it's possible for you to get the necessary things to have work running? I don't know who is complaining, but the person probably must have been complaining to you. And not to me, because I will tell the person that once you are verified, nobody is asking you for your certificate every year. Once you are verified, all you need to do is pay your practicing fee, apply through your local branch, which is, for example, Ibadan branch, and we process it. This year, a lot of things have been slow. It is not just the processing of the stamp, processing of everything because of the pandemic. We send the stamp to Abuja. It will be made in Abuja and sent back to you. The payment of practicing fee starts from the 1st of January of every year, and you have till the 31st of March to pay your practicing fee for that year. Immediately you pay, you can apply for the stamp.
and process it. Meanwhile, between the 1st of January and the 31st of December, the stamp for last year is still effective. I would ask my members, if they complain to me, not you, to tell them that we should start applying early. It is not easy to produce stamp. I don't know the figures, but I know we will be hitting about hundreds of thousands. I mean, there are a lot of lawyers in Nigeria. And if you want to maintain the standard, kick out the fake. Apart from the local branches, almost all the local branches have an anti-touting committee that will fish out and attend to issue of fake lawyers. But if you want it to be done, you cannot decentralize it. There must be one body to issue it. So you will not support unbundling of the NBA? Well, we have our branches, but not that you produce stamp at every branch. It should. I am of the opinion, and I will stand by it, that should be produced centrally. All right, we can try and make it faster. Okay. There's always the room for improvement. It's a Fresh 105.9 FM Ibadan. We're going on a quick break. Keep it right here. Don't go away. Fresh 105.9 FM. Your feel-good radio. Stop the gems when they knock your door. Tell them bye-bye so you know they do. You know say gems they bring sickness and disease come power. So clean your house with Hypo. Don't handle tabletops and floors. You know they cause a toll at all. Protect your family. Go Hypo. Clean germs and dirty come out from your house with Hypo Bleach. Buy Hypo Bleach, now disinfectant for your household cleaning for only 25 naira per sachet. Wipe off germs with Hypo. Fresh 105.9 FM. Your feel-good radio. Welcome back. It's to Fresh 105.9 FM Ibadan. I've been speaking with the chairman, Nigerian Bar Association Ibadan branch, Mr. Olayinka Abiodun Esson. Access to a lawyer is the single most important precondition for suspects to be able to exercise their right. And I know that you guys are not cheap. So oftentimes, people find it difficult to have access to a lawyer, especially in criminal cases. Okay, so what are the steps taken by NBA to ensure justice again, access to justice? Because I mean, if you do not have an access to a lawyer, then obviously you might not have the kind of justice that is expected when you don't have anyone to defend your case. I don't know what you mean by lawyers are not cheap. You people are not cheap. Yes, not everything good is not cheap. The truth is that almost everybody in Nigeria will have a legal practitioner in its either immediate or extended family. So even if it is not by way of coming to me professionally, there should be someone around you that can assist you. Apart from that, the Nigerian Bar is not the Nigerian Bar Association but the branch. We have a human rights committee that would do if cases pro bono. If it is worth the while, you cannot be caught in the action and you are a thief or something. But if it is, we are approached, we have the pro bono department, the human rights committee, and the pro bono department will do it. Apart from that, the government set up legal aid council. They have an office at the secretariat. The access to a lawyer is not so difficult, and I'm sure that it is not all the time that it is my fee that dictates if I take any brief. Most lawyers have what they do for pro bono in their office. So when you have a good case, you can decide, I can do this for free. When I have somebody that is being cheated and is poor, well, if you are rich, why should I do it free? I won't even encourage that. But if you can pay for it, if you can't pay for it, and I see genuinely that you don't have money. You don't have money. Most lawyers will do the cases, especially criminal cases. And the fact that when you said it's a precondition,
I know that even in civil matters, you can handle it yourself. There's no precondition that you must have a lawyer before you. Okay, in cases of civil matters, even in criminal matters. It is just advisable that you get a lawyer. A lawyer, okay. I remember that on December 2012, I saw this report. Actually, the UN General Assembly for the first time adopted the principle and guidelines on access to legal aid in criminal justice system, which includes the use of paralegal. Has that been adopted here? Do you have people that are not so qualified as lawyers, but that can, being called and represent people as paralegal? No, that is not. You cannot. If you are coming to court to represent an accused person or in suspect, Nigeria? a defendant, you must be a lawyer. I must commend some judges, because when you don't have a lawyer, it happens in the Oyo State, the judiciary of Oyo State. Most judges would ask lawyers in open court that would you like to assist this person, and we get people that come out and say yes, I would assist. Okay, so it happens. You feel that there is no need to have paralegal in the first place, especially as it concerns. You see, what qualifies you as a paralegal to be able to handle the criminal matter, as you have said? If I just pick anybody on the street and say you come and handle, maybe your experience, maybe the fact that you've been going to court with a lawyer and you've had a bit of education. You probably went to the law school and maybe you failed the bar examination and you don't want to go back, and you decide, with my experience I should be able to represent someone. No, I will not support that, because you might compound the person's issues. If you are not represented by a lawyer, now pick a paralegal that I don't know how to say this, but my people will say half education is worse than none. Because if you think you know it, you are talking about freedom, you are talking about a criminal, you are talking about the consequences of that trial is so high that I will not advise paralegal. All I can say is that government should please fund the Legal Aid Council. And if we fund the Legal Aid Council, we would be able to get lawyers. Even for me, you can post cases to private senior lawyers to help supervise the young ones. But certainly not that we just say because you go to file paper for a lawyer, come and appear for a suspect or a defendant. No. I will not support that. So before I allow you go, what should we be expecting from these new executives? You mentioned that you have an amazing team, and I can see actually. So, what should the lawyers in Oyo State expecting? What's going to be different? Thank you very much. I was going to tell you that I made my electoral promises to the lawyers and not the lawyers. Yes, I said lawyers. I am going to, with the cooperation of other members of the ESCO, we are going to take care of the welfare of our members. The continuing legal education. We are going to be teaching ourselves compliant. For example, we have no choice now that to be compliant with how to deal with this pandemic. Continuously, I must give kudos to the past executives. They have done well, and You're ready to build on it? I'm ready to build on it. And with our welfare, we are working on the insurance, both health insurance and life insurance, so that we take care of ourselves. The facilities in the court, I thank God the head of the judiciary, Honorable Justice Emel Abimbola, has promised to cooperate with us, and it has started. We are going to have phones in court so that you don't have to be physically present to make inquiries. I promised my people that we are going to raise the bar. All right, thank you so much for coming on the program. Thank you. This morning, the new chairman, Nigerian Bar Association, Ibadan branch, Mr. Olayinka Abiodun Eson. Thank you so much for accompanying him. Mr. Yusuf Rahimi, is the secretary, and my brother's wife. I need to point out Mohammed Yusuf, the publicity secretary. That is the first. Memuda.
female publicity secretary in 66 years. Whoa! Congratulations. Okay, she's my sister. She's my brother's wife. We're celebrating that afterwards. All right, that's the program for today. Thank you so much for keeping it fresh. 105.9 FM. But I'll see you again on the lawn next week. My name is Abimbola Olowu. Good morning and have a splendid weekend. Of course, remember to stay safe. Fresh 105.9 FM, your feel-good radio. Ìbàdàn kí ni so Fresh FM. Igi pẹ́pẹ́ ní bó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ́ du. Igi pọ̀lákùrọ̀ ká tó gbọ́lá dídùn fúrèké. Elédùà ló ní kẹ́gbin ó rẹwà púpọ̀ ju gbogbo ẹranko lọ. Fresh FM làgbà iléeṣẹ́ rédíò lásìkò yìí. Fresh FM 105.9 làwọn èèyàn bí ọlọ́lá àti bọ̀rọ̀kìnní ń gbọ́. Kò ṣe é máa gbọ́ ní Fresh FM lájò ní nílé ní lóko ní Fresh FM ilé orin ní challenge Ìbàdàn lọ́lá àwọn ti ràn káyé bí oòrùn. Ìdánilárayá ìròyìn àsìkò láì fi pọ́bọ́yọ̀ láì ní figbọ́kànbọ̀ kan nú. Ìránnilétí àṣà àdáyébá kápolówó ọjà kọjá ọ̀làjẹ Fresh FM ilé orin ní challenge Ìbàdàn lọ́ba ọ̀rẹ́ wa má yí síbòmíì mọ́ 105.9 ni ó jọ sí tójúmọ́ ló sì tiẹ̀ máa mọ báyé ti ń lọ Fresh FM mègídà gbogbo agbóhùnsáfẹ́fẹ́ ọba amóhùn gbẹ́mù. Fresh FM 105.9 òkè téńté tábìlì ló wà ẹ máa gbádùn àǹṣó. Àṣúré tètè lórúkọ tí wọ́n ń pè ọjọ́ mo pè é kó o jẹ́ mi lẹ́nìí. Ọ̀bàràǹbìrì lórúkọ tí wọ́n ń pè ìwọ ìgbà mo kì ọ́ jẹ́ kígbà mi ó sọ nínú rẹ. Òní lọ́jọ́ 17 oṣù keje ọdún 2020 mo kí alára akíkúnmi mo kí àjèrò ẹ wò mí wàláhì mo kí ọwọ́rọ̀gùn àga ìmọ̀ta èdè. Sálàáfíà látújọ pàdé ara wa. Ọjọ́ àkójọ míì tún rèé. Gbogbo ń dáadáa téèyàn kó jọ láyé lọ́nà ẹ̀tọ́ Ọlọ́run á jẹ́ ká jọ kó wọn jọ. Bá a bá kó jọ àárín nǹkan rí fi ṣe. Ló kọ àwọn ìgbìmọ̀ aláṣẹ ìkànnì yìí. Fresh FM 105.9 àti tìhín àti tibí àti tọ̀hún àti tibẹ̀yẹn Ọlọ́run tó lọ́jọ́ òní kò ní bà kankan jẹ́ ń bẹ̀. Èrè tí obìnrin jẹ́ bọ̀ lábọ̀ ọjà òun lọ́lọ́run ó jẹ́ a máa jẹ lágbára Ọlọ́run. Fresh FM Nigeria. Ọlọ́run figi ti Ìbàdàn lọ́lẹ̀ ńpínlẹ̀ Ọ̀yọ́. Fresh FM Nigeria. Ọlọ́run figi ti Ẹ̀gbá lọ́lẹ̀ ní Abẹ́òkúta. Fresh FM Nigeria. Adániwáyé ó fi ti Èkìtì lọ́lẹ̀ nílùú Adó. Fresh FM Nigeria. Mo mọ̀ pé ntẹ́ máa fẹ́ bèrè ní pé bolókàn. Èmi tí ó tẹ́ pé mo gbénú mọ̀ràn mo mọ tó ń bẹ́ẹ̀ máa di yín ṣé bí ọkàn. Ok, ṣé kí n sọ fún yín? Ẹ fọ̀rọ̀ ọ̀lẹ̀. Ẹ sáàjẹ́ abẹ lọ́hùn pé kí Ọlọ́run Olódùmarè tó lọ́jọ́ òní. Òhun ni òhun ló ń ṣe é.
bíbélì ní tí ò bá jẹ́ pé olúwa kọ́ ilé náà ó ti yé yín náà ta ni Yínká Ayéfẹ́lẹ́ ta lọmọ bàbá Joel tó kú ń jọ́sí mélòó lára ẹ̀ mélòó lọ́jọ́ orí ẹ̀ ṣùgbọ́n ọlọ́run olódùmarè ọba tó ń ṣẹbẹ̀ ní òkú ònídìí àrò yóò dẹ̀ ṣe láṣẹ jìnnà ní lágbára lọ́wọ́ ọlọ́run kódà bọ́ bá wá jìnnà tán tẹrú tọmọ ni ó yọ abọ́ wábẹ̀ láti wá mú àti láti wá bù ń bẹ̀ ẹ sáàjẹ́ á máa tọrọ àánú ọlọ́run gúngùn ẹ̀mí tó fi máa ṣeyọrí. Àyìndé ti kọrin ó parí orin ọmọ gbọ́láhàn Àyìndé K1 the ultimate ó ní borí ire kọ̀rẹ́ mi èmi gangan lórí ire kan. ẹ fọ̀rọ̀ ọ́lẹ̀ yẹ ti kó gbogbo ọ̀rọ̀ tán yányán. yẹ́sìkẹ̀ mo kí i pé ètùkù lé lórí ètò yàtọ̀ fún tèmi. ẹ sọ fún alára ẹ sọ fún ajérò níjẹjọ atábí ọgbọ́n adábí àrà adẹ̀fi lọ́lẹ̀ láti ìjẹjọ yẹn àṣẹ kò sí ní tí ò pọ́síbù tí ò dẹ̀ rọrùn dáadáa ọlọ́run ṣe ní ìrọ̀rùn fún wa bó tilẹ̀ jẹ́ wípé kùrukùru bojú ọjọ́ díẹ̀ àmọ́ àwọn onímọ̀ ẹ̀rọ tí wọ́n ń bẹ ní ìkànnì wọ́n ló tún kù òun ní ìbọn rò àwo bá ti ṣe tọ́jọ́ bá ti fẹ́ sọ wípé nẹ́tíwọ̀kì fẹ́ ṣe bó ṣe lóhùn ó ṣe àwo ọgbọ́n kan àtúndá béèyàn bá máa yí nìke ìtún máa yí ní padà rẹ̀ ni wọ́n ní kí ló dé sóò dárúkọ ọjọ́ ni tí nẹ́tíwọ̀kì yẹn tó fi ṣe bẹ́ẹ̀ yẹn ń jẹjọ́ ókè ọjọ́ mo dárúkọ rẹ lónìí nítorí pé mo mọ orúkọ tí wọ́n ń pe ọjọ́ ìgbà mo kì ẹ́ lẹ́nìí fún mi lóde tòní ṣe jẹ́ kó mi ọ́ là gàràgà láti ìbẹ̀rẹ̀ tí ó fi dópin ètò lénìí àtẹni tí ó pè bó bá tó àsìkò tí n ó ṣe ojú òpó kalẹ̀ àtẹ̀mí tí n ó gba ìpè wọn ohùn àwa méjèèjì jẹ́ ó lálẹ́ gàràgà ìsọ̀rọ̀ àwa méjèèjì jẹ́ ó lálẹ́ gàràgà bẹ́ẹ̀ ni o àbúrò mi ò yé mo sọ fún ẹ nítorí pé kìnnìkan mọ́ kìnnìkan mọ́ kìnnìkan lórúkọ tí wọ́n ń pe ọjọ́ kìnnìkan mọ́ kìnnìkan mọ́ kìnnìkan lórúkọ tí wọ́n ń pè wọ ìgbà àtọjọ́ àti ìgbà lóde tèní ẹ yá mi lóde tòní lò ẹ yá mi lóde tọ̀la lò ẹ dẹ̀ yọ̀ǹda òde fún mi lọ́jọ́ gbogbo tí ẹ bá wá rí ngbà náà ẹ mọ̀ tù sí ẹ mọ̀ tá a mú ẹ sí àbúrò mi ò yé yẹ́sìkẹ̀ DJ Bright mo kí ẹ aṣàlùbáríkà that's Ace Fẹlá Aníkúlápó let's go. Okay. La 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 okay. Lórí ètò lẹ́nìí àtún díṣì ẹ̀ fún yín bá a ṣe ń díṣì ẹ̀ ní gbogbo ìgbà ẹ jẹ́ mùkúntún àti mùlẹ́ kọjá àkà sí nǹkan ẹbẹ́ mi ni ẹbẹ́ yìí ni ṣebí lé orin la wà challenge ńlẹ̀ Ìbàdàn wàláì kò sọ́mọ náà tí ó jọ ṣe àfikófiwẹ̀ alẹ́ máa gbọ́sẹ̀ lé lọ́wọ́ tá a wá gbé ẹ́ jùlọ tá a máa rún ọṣẹ rèé o bóyá liquid ni àbí solid one lọ́rẹ̀ èéfi faṣọ àbí àbọ̀ àwa bọ́ ẹ̀yìn kò lè àwa máa jẹ́ rárá o ta ló wá fẹ́ fi petrol dín àkàrà kí ni wọ́n fẹ́ gbójúlé gbà ọ̀tún yọ akíkúnmi kó o gba òsì yọ gba agbede méjì yọ lójú pópó kò síbi tí ò gba lágbára ọmọ ọ̀lẹ́nìkan òun láàyè ò lè gbà báwo la ti ṣe tá a ṣe báwo la ṣe rìn tá a rìn kí ni wọ́n ń sọ kí ni wọ́n ń wí mbẹ̀ ọ̀gbẹ́ni kí ló ní wọ́n ń sọ kí ni wọ́n ń wí mbẹ̀ ohun tán bá ń wí ni oníkan gbóhùn rẹ̀ sókè ẹ sọ fún alára pẹ̀lú ajérò ẹ sọ fọmọdé pẹ̀lú àgbà
onílé ti gbalé ọlọ́nà ti gbọ̀dẹ̀ lọ́wọ́ sáà yìí akínkùnmí ti gbòde kí ni wọ́n ń wí kí ni wọ́n ń sọ ó yá let's go. Gbogbo pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe ń lọ níwájú. Tí àwọn olómele ń bá wa tẹ̀lé wọn. Ṣọlá international drama máa bá wọn bọ̀. Ẹ̀yin oníjìtá ò ẹ máa tẹ̀lé wọn bọ̀. Gẹ́gẹ́ àtọ̀sán ọwọ́ yín dà o. Gẹ́gẹ́ àgbọ̀wọ́ yín o. Ayéfẹ́lẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn kẹ́ bọ́ságo. Ayéfẹ́lẹ́.